Amina. Àwa ti ara tiwọn náà tọrọ fún gbogbo àwọn executive láàyè yìí. Pátápátá. Láwọn tí Ọlọ́run fún ní àṣeyọrí ṣe. Gbogbo tẹ́ bá ti ń dáwọ́lé Ọlọ́run dákun jẹ́ mọ́ ṣàṣeyọrí o. Àwọn àlejò wa tí wọ́n máa bá wa lálejò láàyè ilé ní Ọlọ́run bá ní dúró tì wọ́n. Wọ́n wá bí pẹ̀lú bismillahir rahmanir rahim. Ọlọ́run dákun jẹ́ kí wọ́n padà pẹ̀lú arrahmanir rahim. Ìkẹ́ Ọlọ́run ní kí wọ́n gbé padà. Àfi àánú Ọlọ́run bẹ lọ́hùn. Allah. Gbogbo jàmáà yìí náà lọ́kọ̀ request lẹ́ni. Mo sì ń ka request yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé Ọlọ́run jádùá mi ó gbà. Àbí òsínú request yín. No request ẹ tún kọ ní gbogbo yín látòkè délẹ̀ ní pé Ọlọ́run dákun já ọmọ mi ó ṣoríire. Inú request ẹ tún kọ òun náà ní pé ọmọ mi Ọlọ́run bá ní fún wa lálàáfíà. Amina. Inú request ẹ tún kọ òun náà ní pé wọ́n Ọlọ́run ọba gbogbo àwọn aláboyún Ọlọ́run jẹ́ wọ́n sọ̀ láyọ̀. Amina. Inú request ẹ tún kọ òun náà ní pé àwọn ọmọ mi tí wọ́n tó lé ọkọ lọ tí wọ́n èlò Ọlọ́run pèsè ọkọ àlùbáríkà fún wọn. Amina. Inú request ẹ kọ òun náà ní pé gbogbo àwọn ọmọ mi tọ́ta yá ni Ọlọ́run bá ní pèsè aya lálùbáríkà fún wọn. Amina. Inú request ẹ kọ òun náà ní pé Ọlọ́run àwọn ọmọ mi tí wọ́n wá admissions universities or polytechnic or any higher institution Ọlọ́run dákun jẹ́ ọbọ̀ sí. Amina. Àdìsíkì táàbì tọ́ wọn tí wọ́n láṣeyọrí Ọlọ́run mọ́sá àdálé wa lọ́wọ́. Amina. Inú request àtọkọ náà ní pé wọ́n Ọlọ́run gbogbo àwọn tí ń bẹ bí tí wọ́n rọ́ ọmọ bí Ọlọ́run pèsè ọmọ fún wọn. Amina. Inú request àtọkọ bí náà ní pé wọ́n Ọlọ́run ọba gbogbo ẹgbẹ́ mi ń gbé mọ́tò wá Asalatu èmi náà fẹ́ gbé mọ́tò wá mọ́tò lọ́rọ̀ mi kàn mọ́ fẹ́ ra mọ́tò Ọlọ́run rà fún yín. Amina. Inú request àtọkọ òun náà ní pé wọ́n Ọlọ́run ọba gbogbo ẹgbẹ́ mi ní kọ́lé mo sá ń sin kọ́kọ́rọ́ náà ní láti jẹ́ Ọlọ́run. Allah. Ẹ sì pariwo aláwọ̀ dáadáa. Allah. Ẹ sọ pé bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. Ẹ sọ pé Rabba hazal bait. Rabba hazal bait. Ọlọ́run kọ́lé fún mi. Ọkọlẹ̀ fún mi. Ìwọ tọ́lọ́run ti kọ́ fún tí èyí yọrí ẹ̀ Ọlọ́run bá ní yọrí ẹ̀. Ìwọ tó ti yọrí tó ti dára síbẹ̀ Ọlọ́run fún mi láti kìtì ń dára bẹ́ẹ̀. Ẹ ṣe àmín dáadáa. Àwọn ọmọ wọn yàwó Ọlọ́run pèsè ìyàwó àlùbáríkà. Gbogbo àti àwọn wà nù oyún ọjọ́ òkúnlẹ̀ Ọlọ́run mọ́jọ ọjà sí nira. Àmín. Gbogbo àwọn tí bẹ́ẹ̀ ń dùbúlẹ̀ ẹ̀sán Ọlọ́run gbé wọn dìde. Àmín. Àwọn náà Ọlọ́run mọ́dé wa mọ́lẹ̀. Àmín. Ẹ sì ṣe àmín dáadáa. Àmín. Ẹni ìyá rẹ ti kú ẹni bàbá rẹ ti kú Ọlọ́run foríjì wọn. Ẹni ọ̀kan ń bẹ láyé Ọlọ́run dóòlà wọn Ọlọ́run gbàdúrà wọn. Àmín. Ọlọ́run Allah. ẹni wọn ní kàtí ń bẹ láyé nínú àwọn òbí ọlọmọdé akọsẹ̀ lára wọn o. Àmín. Ẹsẹ amínà. Àmín. Ara tí ìjádù ọgbà nù ni ọlọmọdé kọsẹ̀ lára wọn. Àmín. Àwọn àgbàlagbà bíbẹ̀ tí wọ́n bá ti dàgbà báyìí wọ́n dọ̀ méke ni wọ́n sì máa fẹ́ràn ni. Allah. Wọ́n sì tọ́ wọ́n fún ọ débi tí o ti sọ́nà mọ́. Allah. Ọwọ́ akun tó wì. Allah. Wọ́n níbo ni ọ̀gọ́ ti bẹ̀rẹ̀ pé lágbájá máa gọ̀ o ńbo ló ti bẹ̀rẹ̀. Wọ́n níbi ó ti bẹ̀rẹ̀ ni pé kí ìyá rẹ̀ ó jókòó sí ẹnu ọ̀nà kó wá sọ fún mọ́mí mi pé mo fẹ́ kọjá. Wọ́n lọ́mọ náà gọ̀. Ọgọ̀. Ó gọ̀ pé. Kódà ọgọ̀ fẹnu họra. Ọgọ̀ tó fẹnu họra. Ẹsẹ̀ tún ní kó tó wí. Báyìí pé mọ́mí mi ẹ kásẹ̀ lọ́nà mo fẹ́ kọjá. Lẹ́nu ẹ̀. Lẹ́nu rẹ̀ ọ̀ gbọ́dọ̀ wí. Kí wọ́n á lọ ṣe torí wọ́n tún lè kọ́ request lẹ́nu pé kí n lá ṣe. Ọmọ pàráàrò ni. Ọmọ lọ ọmọ bọ̀. Ọmọ lọ ọmọ bọ̀. Tí màmá fi wá ní fúnra pé. Tí iye màmá gan fi sọ pé àbọ̀ fẹ́ kọjá. Ọkọ wa làbí kí ló ń fẹ́. Ọfẹ́ kọjá ọfẹ́ kọjá. Ọlọ́run jẹ́ mi ogun. Ọlọ́run jẹ́ mi ogun. Ọmọ rinu. Ọlọ́run. Gbogbo àtà lóbi ọlọ́mọdé akọsẹ̀ lára wọn o. Àmín. Ó lè dàrún nù mọ́yàn lọ. Ó lè sọ àwẹ̀ nù mọ́yàn lọ. Ó lè bá jíjẹ mọ́yàn lọ. Ó lè gbàlìjẹ́ náà lọ́wọ́ yẹn tí ó sọ dínà. Ọlọ́run gbogbo àwọn tá a wá ní wọn ọlọ́mọdé akọsẹ̀ lára wọn. Àmín. Barika Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Request tó tó kàn òun náà ni pé Ọlọ́run àbíọ́ ni bílù ti wá rí Ọlọ́run fi alọ́kàn balẹ̀ o. Àmín. Ọlọ́run fi alọ́kàn balẹ̀ o. Àmín. Ọlọ́run fi alọ́kàn balẹ̀ o. Àmín. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ request yìí náà ni ẹ ṣe sùúrù o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ ṣe sùúrù o.
ohun tí o tó wà tó sẹ́kù ọlọ́mọsá gbàdú ẹni kọ̀ọ̀kan alibarika anabi wa sallallahu alaihi wasallam la ilaha illallah ọlọ́run ajá kan sọlá ẹ̀dá níyàn tẹ fẹ́ lọ́dọ̀ lọ́hùn. amawa Ridwan Suleiman àti Amdala Suleiman tí wọ́n ṣe àdúrà ìparí iṣẹ́ ọlọ́run máṣá ṣe nírọ̀ fún wọn lẹ́ni o lálàhùlà wàlá quwwata illa billah wọ́n ní kẹ́ ẹ̀dá níyàn síwájú ọlọ́run. Ridwan Suleiman Bọ́lárìnwá Amdala Suleiman Bọ́lárìnwá tí wọ́n ṣe àdúrà ìparí iṣẹ́ lẹ́ni ọlọ́run dákun. ẹ ṣe amínà. amínà. o sì bèrè lọ́lọ́run pé ọlọ́run dákun ṣàánú mi. ọlọ́run dákun ṣàánú mi. sọ fún ọlọ́run bẹ́ẹ̀ sọ pé ọlọ́run dákun ṣàánú mi. sọ pé ọlọ́run dákun ṣàánú mi. ọlọ́run dákun ṣàánú mi. ọlọ́run dákun ṣàánú mi. ọlọ́run dákun ṣàánú mi. má béèrè nǹkan mi lọ́dọ̀ ọlọ́run. tí ó béèrè náà àánú ọlọ́run ló béèrè fún. àánú ọlọ́run ni kò béèrè fún o. torí tó bá ló lọ àánú ọlọ́run ni. bẹ́ẹ̀ni. bọ́bá bímọ láyé àánú ọlọ́run ni. tọmọ rẹ bá yanjú. àánú ọlọ́run ni. tọba lọ re tọ́ bọ̀ re. àánú ọlọ́run ni. tọba rí mọ́tò rà láyé. àánú ọlọ́run ni. tọba rí ilé kọ́ láyé. àánú ọlọ́run ni. táwọn ọmọ rẹ yunifásitì lọ. àánú ọlọ́run ni. tí a tó ṣàṣeyọrí. àánú ọlọ́run ni. tí a tó níṣẹ́ lọ́wọ́. àánú ọlọ́run ni. tí iṣẹ́ ọwọ́ rẹ ò bàjẹ́. àánú ọlọ́run ni. tọkọ rẹ bímọ láyọ̀ o. àánú ọlọ́run ni. aya rẹ lóyún láyọ̀ o. àánú ó ọlọ́run ni. tún wá bímọ láyọ̀ o. àánú ọlọ́run ni. ọmọ rẹ rọ́kọ re. àánú ọlọ́run ni. ọmọ rẹ rọ́kọ re. àánú ọlọ́run ó ni. tún láya re. àánú ọlọ́run ni. ó sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. alhamdulillah. ẹgbẹ́ ọlọ́run bá ṣàánú rẹ̀ lọ́la yóò ọlọ́run dákun wá ṣàánú mi. ọlọ́run dákun wá ṣàánú. alẹ́ ni ọlọ́run bá ṣàánú rẹ̀ lọ́ra yé wá. bẹ́ẹ̀ni. ó sì sọ pé ọlọ́run dákun ṣàánú mi. ọlọ́run dákun wá ṣàánú mi. ọlọ́run dákun wá ṣàánú mi o. ọlọ́run dákun wá ṣàánú mi. tọ́ láàrin ìṣẹ́jú kan ẹ ti dàníyàn àánú ọlọ́run ọba sọ pé bismillahir rahmanir rahim. àmín. hasbunallah. hasbunallah. sayutinallah. sayutinallah. min fadlihi. min fadlihi. wa rasulihi. wa rasulihi. inna ilallah. inallah. rọgìbù. rọgìbù. ọ̀ya ẹ̀mú 500 naira 200 naira ẹ̀mú jáde. káwá sí àdúrà ọ̀hún sí. káwá sí àdúrà sí báwọn. káká ìta kéyìn náà láàké. ọtúmọ̀ rẹ ní. káká ẹ̀kọ́ ọ̀hún sí. èèyàn ò lè kí àdúrà yẹn kọ́ lọ́ọ́ mọ́ fún un lóko ọ̀pọ̀lọpọ̀ oore. wàláì wàláì. ní tí ẹ máa wí sówó nù tọ́jú ẹ bá ti wá ránṣẹ́ yóò sì padà wá jẹ. yóò padà wá ní hasbunallah. sayutinallah. sayutinallah min fadli. wa rasulihi. wa rasulihi. inna ilallah. rọgìbù. bẹ́ẹ̀ bá ti pọ̀ ọ̀rẹ́ àgbẹ̀ mo ti fún arí gan ẹ̀ ń bá wí báyìí tó bá wí sówó tó wá fi sẹ́bílẹ̀ láì àbóbóyàn ọlọ́run ọba ní àdìpẹ̀lẹ̀ rẹ̀ ni wọ́n dá padà fi ń tọ̀ ìyẹn ni pé ọ labour lost ọ ẹlòmíì àmọ́ ṣe sàràfẹ́ lómi yóò tún kó bínú ọlọ́run. bẹ́ẹ̀ni àwọn kan bẹ̀rẹ̀ pé ọlọ́run kan bínú sí pé lágbájá ọmọ lágbájá mo bínú sí ọ lónìí tọ́ ọ bẹ́ẹ̀ lè sàánú fún yẹn tún bínú sí ọ. ẹni ọlọ́run bá ń bínú sí ọlọ́run ẹ sọ fọlọ́ ọlọ́run má bínú sí mi. ọlọ́run dákun má bínú sí mi. ọlọ́run dákun má bínú sí mi. ó yẹ mú náà jáde ẹ máa sọ síbẹ̀ ẹni wo ọlọ́run ààrẹ ni olówó lẹ́ni yẹn ó sì sànú fẹ́ni ọlọ́run bínú sí ó sì dolo sí. Allahu Akbar. lẹ́sùn tó sànú nu o. Allahu Akbar. ẹ sọ fọlọ́ ẹ kówó jáde ọlọ́run dákun má bínú sí mi má bínú sí mi ẹni tí ń ṣoore fún tí ń kó ìbínú rẹ ọlọ́run má dàánù mi sí lójú tí kì í ṣoore fún. ọlọ́run ẹni tí ń ṣoore fún. táànù ọlọ́run tún sọ̀kalẹ̀ sí gbèsè ayé mi. ọlọ́run ni ó jẹ́ ṣoore fún. ọlọ́run ìwọ lọ́ba tí gbàdúrà ẹ̀dá. bẹ́ẹ̀ni. gbàdúrà mi o. gbàdúrà mi o. ṣàánú mi o. ṣàánú mi o. lórí gbogbo àdáwọlé mi. lórí gbogbo àdáwọlé mi. ṣàánú mi. ṣàánú mi o. ọ̀yà wa gbólóyìn bisimilayi rahman rahim. bisimilayi rahman rahim. hasbunallah. hasbunallah. sayutinallah. sayutinallah. bifadlihi. bifadlihi. wa rasulihi. wa rasulihi. inna ilallah. rọgìbù. ọmọ tó kẹ̀ka ìwọ tó ti mú rẹ mú dákun mú gbólóhùn yìí ni ó wí sí i. ọlọ́run ọba aláàánú ẹ̀ ni
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Hasbunallah. Hasbunallah. Sayutinallah. Min fadlihi. Wa rasulihi. Wa rasulihi. Inna. Illallah. Ragibu. Ọ̀wá táwùdá sí. So ti táwùdá sí. Ẹ máa ti jẹ́ táwùdá. Wọ́n aṣọ pọ́lọ́ ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Tọ́ ọ̀ya ẹ̀yin finance dà. Finance dà. Subhana rabbika. Allah. Subhana rabbika. Allah. Subhana rabbika. Allah. Subhana rabbika. Subhana rabbika. Allah. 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 Subhana rabbika. Al-Fatiha. Takbir. Takbir. Ẹ jẹ́ ká sọ pé Ọlọ́run bá tóbi lẹ́ẹ̀kan sí ní orúkọ àwọn bàbá wa Council of Elders, àwọn ìyá wa Women's Wing àti àwọn olóyè Nasfat Moniya branch níbí ni a fi kí gbogbo wa pẹ̀lú gbólóhùn salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba atọrẹ kí àti gẹ̀ fún ànábì wa Muhammad, ọba tó ṣe wá báyìí náà la dúpẹ́ fún. Àdánwò tí ó dé bá wa tá a fi kúrò nínú ẹ̀sìn Ọlọ́run má jẹ́ ó dé bá wa o. Ọlá la hawla wala quwwata illa billahil azim. A ti sọ fún wa láti nǹkan bí oṣù mélòó sẹ́yìn àti ọ̀sẹ̀ mélòó sẹ́yìn pé àwọn tí ó ń ṣe àkóso branch wa níbí tá a mọ̀ sí Nasfat Moniya branch Ìbàdàn land, a ní pé tẹ̀nà wọn ìyún àsìkò tí wọ́n fi ń ṣe ìṣàkóso branch wa yìí ó ti tẹnubodò, léyìí tí wọ́n sì ti bá wa ṣe àgbékalẹ̀ àwọn ṣúra committee. Àwọn ṣúra committee nígbà wọ́n parí ìjábọ̀ wọn, wọ́n fi ṣọwọ́ sí àwọn aláṣẹ tí ó jẹ́ àwọn zonal executive. Nígbà tí àwọn zonal executive tí wọ́n sì ṣe àkójọpọ̀ àwọn orúkọ wọ̀nyí pẹ̀lú ìfọwọ́sí wọn, òun náà ni wọ́n ti ṣe ìgbéjáde orúkọ àwọn olóyè tuntun eléyìí tí wọ́n máa ṣe ìṣàkóso branch tá a wà yìí fún ọdún méjì mìíràn. Nígbà náà la wá pè gbogbo wa pé kájọ dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run bá pé alihamudulilayi. Ọpẹ́ yẹn ó rù ó kéré pọ̀, alihamudulilayi. Ẹ jẹ́ ká jọ̀wé níwáláwà ní alhamdulillahi rabbil alamin. Kí ló jọ fàdí ọpẹ́ mi àtẹ̀yìn? Òun náà ni pé ní nǹkan bí ọdún méjì yẹn sẹ́yìn lájọ wà níbí tí wọ́n ṣe inauguration àwọn olóyè yẹn. Àwọn olóyè tuntun eléyìí tí wọ́n wá máa ṣe ìṣàkóso míì fọ́dún méjì sẹ́yìn, Ọlọ́run bá yóò bá wa tukọ̀ rẹ̀ náà o. A sì ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè tí wọ́n ti bá wa ṣèṣàkóso sẹ́yìn. Ọlọ́run bá tó ti ní kẹrù re tẹ́ ẹ ti sọ̀rọ̀ báyìí ẹ rí bí rede sí o. Ọlá àwòlà wàlà quwwata illa billahil azim. Lásìkò yìí mo fi wá ń fi kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wa láti òkèdókè tí wọ́n ti dé látàná, tí wọ́n ti wà ní àárín wa ń bí iṣẹ́ olóore wọ́n ti ń bá wa ṣe látàná yẹn. A kí àwọn tí wọ́n jẹ́ national executive wa tí wọ́n ti wà láàrin wa ń bí. Bákan náà la kí àwọn zonal executive wa tí wọ́n ti wà níbí. Láìpẹ́ yìí a ó máa pè wọ́n síwájú láti forúkọ wọn tí wọ́n sì máa bá wa tukọ̀ ètò náà lọ. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣèkẹ́ àti gẹ̀fún níṣẹ́ ńlá ọmọ Amina Muhammad ọ̀rọ̀ ìrọ̀lù níṣẹ́ ńlá Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣèkẹ́ ìgẹ̀fún níṣẹ́ ńlá àtàwọn aráalé ànábì àti jama Nasfat Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣèkẹ́ àti gẹ̀fún níṣẹ́ ńlá àti gbogbo àwa náà ọ̀gbọ́ ọwọ́ àpáta Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣèkẹ́ àti gẹ̀fún níṣẹ́ ńlá àtàwọn aráalé ànábì àti jama Nasfat Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad ọba Ọlọ́run tó ṣẹ̀dá wa ṣèkẹ́ àti gẹ̀fún níṣẹ́ ńlá àtàwọn aráalé ànábì àti gbogbo wa pátá Allahumma salli ala sayyidina Muhammad wa ya rabbi salli ala sayyidina Muhammad ya Rasulallah Muhammad ya Rasulallah Muhammad ya Rasulallah Anabi ya Rasulallah Asalatu wa salamu alayka ya Rasulallah Asalatu wa salamu alayka ya Rasulallah. Takbir. Nígbà tí a sọ fún wa lẹ́ẹ̀kan pé ètò tó kù báyìí àwọn ọ̀gá wa láti national àti zonal executive ni wọ́n mọ̀ bá ètò tó kù lọ. Mo wá láyọ̀ láti pe ẹni tó jẹ́ akọ̀wé wa tí wọ́n jẹ́ zonal secretary Alhaji wa Ganiyu láti wá bẹ̀rẹ̀ ètò náà. Bismillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a dúpẹ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá wa àti bàbá wa. Ẹ jẹ́ kí a dúpẹ́ dáadáa kádé ládé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run tí ó ṣẹ́ gbogbo wa kù tó ní wípé kí a tún di ọjọ́ èní adájọ́ ọjọ́ náà sì kò. Ọlọ́run tún wá pé kí ẹnìkọ̀ọ̀kan wá kí gbogbo ètò tí a fi sí èní Ọlọ́run ní kí ó ṣojú ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jọmọ́. Láti ìgbà tí Ọlọ́run ti pé kí ìjọ wa ìjọ olóríire tí a mọ̀ sí Nasfat tí ó ti kalẹ̀ sí Moniya tí a wà yìí. Ìgbà kan la wà ní group, ìgbà tó yá àtúndì inaugurated branch tí Ọlọ́run sì fi bàbá wa tí Ọlọ́run ní kó máa darí ètò náà látìgbà náà tí wọ́n sì ń kó gbogbo executive wọn tí Ọlọ́run láàánú jùlọ tí ò jẹ́ kí wọ́n ó pẹ̀dé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jọmọ́ o. Títí tí àwọn náà wá fi wá lo àsìkò náà
gẹ́gẹ́ bí ètò tí ìjọ wa ìjọ olóríire náà gbé kalẹ̀ ẹnìkan èyí jáwádé tí wọ́n bá ṣe díẹ̀ ẹlòmíín náà ó tún bọ́ bẹ́ẹ̀ òun náà ni ètò ìjọ Nasfat gbogbo ẹni tó bá jẹ́ executive gbogbo ohun tó ní láti lò tó bá lo ọdún méjì àkọ́kọ́ bóyá ó tiẹ̀ tún wá pé kò ká tún jẹ́ kó lọ ọdún méjì míì sí tó bá ti lo táàmù méjì tí í ṣe ọdún mẹ́rin ó di pé kí ẹlòmíì náà kó tún bọ́ síbẹ̀ nìyẹn o eléyìí náà ló wá jẹ́ kí ọjọ́ òní kó wáyé ọjọ́ ìdùnnú ọjọ́ oríire ọjọ́ àlùbáríkà fún ẹnì kọ̀ọ̀kan wa pàtàkì jùlọ gbogbo àwọn tí Ọlọ́run sọ pé wọ́n wá gba ìṣàkóso ìjọ wa Nasrullah Fati tí a mọ̀ sí Moniya branch tí wọ́n tẹ̀rí gba ìṣàkóso náà nígbà tí Alhaji wa Lamidi Abdulwahid Abiodun tí wọ́n ti gbìyànjú tiwọn lójú ọ̀nà ti Ọlọ́run ọba tí wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà tí Ọlọ́run wá sọ pé kí wọ́n fẹ́ bá ọkọ̀ náà débùtì ògo tí ẹlòmíì náà yóò tó wá tẹ́wọ́ gba ìṣàkóso náà lọ́dọ̀ wọn òun náà ló jẹ́ kẹ́ ẹ rí gbogbo wa níbí báyìí àtàná òun náà láti wà níbí gẹ́gẹ́ bí ètò ìjọ Nasfat ẹnikẹ́ni tí ó bá gba iṣẹ́ Nasfat ó gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ ni òun fẹ́ ṣe o torí pé ẹrù àlùjánnà àwọn bàbá wa ní pé ẹnìkan ò ní bá ní kọ́nà kan o àfi ká ṣiṣẹ́ tọ́ a ṣiṣẹ́ tọ́ ni láfi rí àlùjánnà wọ̀ òun náà ló jẹ́ ìṣàkóso tí àwọn ẹni wa tí wọ́n fẹ́ tẹ́wọ́ gbà lénìí ara ẹrù àlùjánnà wọn tí wọ́n ń dì náà ni ìwọ tí wọ́n ń pè ipe kí wọ́n náà wá kó wá ṣètò Ọlọ́run kí wọ́n náà wá ṣiṣẹ́ fún Ọlọ́run ọba kó wá di ipò kan mú nínú ìjọ Nasfat kó o fi máa ṣiṣẹ́ fún Ọlọ́run ìwọ náà mọ́ tẹ̀tì ìgbà táwọn ilé ìwé bá fi parí ìwọ náà máa gbìyànjú máa múra sílẹ̀ pé èmi náà ó sìn Ọlọ́run ọba ò ní pe ẹnìkọ̀ọ̀kan wa lókù Alhaji wa tí wọ́n jẹ́ alága lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé láàrin ìṣẹ́jú péréte wọn ó yẹ̀bá sẹ́gbẹ́ kan tí ẹlòmíì ó wọlé káwá tó bẹ̀rẹ̀ ètò náà máa pe bàbá wa Alhaji wa Fati Warani láti bá wa ṣe àdúrà ìbẹ̀rẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار Olúwa a fi ìbẹ̀rẹ̀ ètò wa a fi lé ẹ lọ́wọ́ a fi àárín rẹ̀ a fi lé ẹ lọ́wọ́ a fi ìkásẹ̀ rẹ̀ kó ńlẹ̀ náà a fi lé ẹ lọ́wọ́ ìwọ lọ́ba tó ń ṣe lánàá ìwọ náà ló sì tún ṣe lénìí ìwọ náà ló tún máa ṣe lọ́la ọlọ́run dákun ìjọ Nasrullah Fati ọlọ́run mọ́jọ́ dàrú láláyé lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́jọ́ dàrú láláyé lọ́yọ̀ state mọ́jọ́ dàrú láláyé nínú ìlú Moniya mọ́jọ́ dàrú láláyé gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ọlọ́run ṣe dáadáa fún wa la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin Allahu akbar. ẹ jẹ́ ká sọ pé jazakumullahu khairan ọlọ́run bá ní gba àdúrà tí yín náà. báyìí
ní àárín wa ní orúkọ president wa pátápátá Alhaji wa Sherif Mumin, orúkọ wọn Abdulmumin, orúkọ wọn la fi ń kí gbogbo wa, tó fi dórí bàbá wa Amoruf Oníkẹ́ tí wọ́n jẹ́ sí missioner pátápátá, orúkọ tí wọ́n náà la fi ń kí gbogbo wa káàbọ̀ sí ààyè yìí. Ní orúkọ àwọn méjèèjì yìí a rí àwọn tí wọ́n rán wá láti Èkó tí wọ́n wà ní àárín wa gẹ́gẹ́ bí national officers. Àtàná ni wọ́n ti wà níbí torí àtàná la ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tí wọ́n fẹ́ jẹ́ executive ní ààyè yìí. Ká tó kò mí ní àná ilẹ̀ ṣú pátápátá lórí ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe fún àwọn èèyàn wa. Bódẹ̀ ṣe máa ń rí ní gbogbo ìgbà tí a bá ti fẹ́ gba ìṣàkóso níbìkan ni eléyìí kó ní kálukú wa káwa lè bá a mọ̀ pé eléyìí ni tèmi lè ṣe, eléyìí ni tèmi lè ṣe, eléyìí ni ìjọ wa gbé kalẹ̀ ní àṣà, eléyìí ni ìjọ wa gbé kalẹ̀ ní ìṣe. Gbogbo eléyìí òun náà ni wọ́n ti fi yé wa tí àwọn tí wọ́n jẹ́ executive tí wọ́n sì ti mọ ohun tí ó tọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe. Àwọn méjì tí wọ́n wà láàrin wa láti headquarters náà ni brother mi Alhaji wa Kamaldeen Badmus, àwọn náà wà láàrin wa, tó bá yá tán bá wọlé a máa fi wọ́n hàn yín. Bákan náà brother mi tí wọ́n jẹ́ liaison officer fún Ọ̀yọ́ zone, àwọn náà brother mi Miftahu Balógun, àwọn náà wà ní àárín wa ń bì báyìí. Bákan náà ọ̀gá wa pátápátá tí wọ́n jẹ́ zonal chairman ní Ọ̀yọ́ zone Alhaji wa Abdulmumin Bayo Asis, àwọn náà wà ní àárín wa. Bákan náà igbákejì wọn Alhaji wa Abdulsalam Oyèbámijí Ògbómọ̀ṣọ́ náà làwọn náà ti dé nísìn nítorí ètò yìí náà ni. Bákan náà gbogbo àwọn executive wa ní zone gbogbo wa náà wà níbí látòrí ìyá wa tí wọ́n jẹ́ lórí gbogbo àwọn obìnrin pátápátá, ìyá wa Aminat Ahmed, àwọn náà wà ní àyè yìí. Bákan náà ni ẹni tó jẹ́ membership secretary Alhaji wa Bídèmí Ọlábíyí, àwọn náà wà níbí báyìí. Additional auditor wa ń bí báyìí, zonal financial secretaries, zonal empowerment secretaries àti gbogbo àwọn olóyè yòókù láti zone, gbogbo yín la kí o, ẹ káàbọ̀ sí ààyè yìí. Nígbà tí a kí gbogbo àwọn wọ̀nyí, a kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ elders council ní ààyè yìí pé ẹ kú ìgbàlejò wa o. A dẹ̀ kí àwọn ìyá wa women's wing pátápátá, ẹ̀yin náà ẹ kú àlejò wa o. Ọlọ́run yóò bá ní dúró ti gbogbo yín, kí Ọlọ́run lánàá jùlọ kó sọ ẹnìkọ̀ọ̀kan wa. Tí àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí à ń retí bá ti ń wọlé a máa fi tó wa létí. Bákan náà bàbá wa àgbà pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji wa Sahadallah Abdulkadir Adékílékún, àwọn náà wà láàyè ni wọ́n wà lọ́dọ̀ wa ń bí o. Salamu alaikum bàbá. Àti gbogbo àwọn àfáà wa Alhaji wa Fati Warani àti bàbá wa Kọ̀lẹ́rọ̀ Muhyiddin. Ó ti lẹ́rọ̀ inshallah. Ètò tó kàn lórí ohun tí a gbé dání yìí òun náà ni ìbánisọ̀rọ̀ látẹnu alága wa fún ọjọ́ èní Alhaji wa Lamidi Abdulwahid Abiodun. Wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n kí wa kú ilé, wọ́n dẹ̀ tún kí wa pé àwọn náà tún wà láàrin wa o. Ọlọ́run ní fi wá yára wa báyìí. Alhaji wa Abdulhamid ẹ máa bọ̀ wájú, ẹ wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀ kí ẹ kí wa káàbọ̀ kẹsì kí wa pé àjọ ń wà pẹ̀lú ogun Ọlọ́run náà ni o. Auzubillahi minasyaitanir rajim. Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá wa fún gbà àti ìgbà mi láàyè láti pé kí n sin Nasfat láti 2011 precisely June 12 2011 mo wọ́n yẹ̀ mí bí coordinator branch yìí kó tó di pé a di full-fledged branch precisely in November 26 2017.
I'm standing before you today to give you small speech and the achievement of my administration before I go out of this place. Though I'm still part and parcel of Nasfat, and I'll still continue to be the part of Nasfat till the last day, my last day on this earth. So shall it be in the name of Almighty Allah. Bismillahirrahmanirrahim. I seek refuge in Allah against Satan, the Excos. The name of Almighty, the most beneficent, the merciful. All praise and adoration are due to Allah. I see His benediction upon the whole. Okay. The nobles of mankind, Muhammad sallallahu alaihi wasallam, his household and his companions. May the benediction be extended to each and every one of us who are following the Prophet's footsteps the day of our accountability. To Allah we give all glory and thanks for His mercy and kindness of all our members and the society at large. I greet you all with the best greeting that is applicable to all at all times, and with speech with which we shall be greeting ourselves in paradise, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. It is indeed a distinct pleasure to stand before you today, Sunday, 1st November 2020, at Nasfat Moniya branch, on the inauguration of the new Executive Council that will be steering the affairs of the branch for the next 2 years. I wish that today would have been tomorrow, which happened to be my birthday, because I was born on November 2nd, and today is 1st of November, where alhamdulillah that I still witness to Moniya too. I pray for Allah's Iman and Ikman Daya for the new set of executive members to move society to another level of development based on the foundation laid down by others before us. I was made the coordinator of the then Moniya prayer group precisely on the 12th of June 2011 under the leadership of the then Ibadan Coordinating Committee Chairman, Pastor Kosim Olaniyan, and later transited to a full-fledged branch on Sunday, 26 November 2017. Myself and the other team members were inaugurated to steer the affairs of the branch by the then Zonal Chairman, Alhaji Tajuddin Kolawole Olasebikan, Baba Oyo of Oyo Zone. The leadership is a trust. You may not be the best member of the Nasfat, but we are the few who have turned out to serve and willing to be entrusted. Okay. To be entrusted with the mantle of leadership. Allah owns the throne. He has chosen us as His servants to direct the affairs of the branch. I know we did not have all the answers, so we counted on your support, trust, and hope in Allah's guidance. Achievements so far. The mission of the society is clear and remain relevant: to develop an enlightened Muslim society, not sought by a true understanding of Islam for spiritual development and welfare of mankind. This is further reinforced by Executive Council through the support of all members of the society. Empowerment and skill acquisition for some of our members through the empowerment program of the society. Peaceful coexistence with our landlords, Akinye local government, secretariat, mosque, management, and our neighbors, general hospital workers. Increase in the membership strength through the efforts of members, missionaries, by their special prayers. Acquisition of new lands located directly opposite railway line terminals off Moniya Isen Road under Akinye local government for our permanent site. The initial land had been taken over by the rail line under construction, though the payment for the said land is yet to be completed, which I believe the incumbent administration will continue from where we stopped. Distribution of palliative materials during coronavirus to alleviate the hardship of some of our members during the lockdown. Distribution of food materials to some less privileged members during the holy month of Ramadan. Thefts and iftar program during the holy months as well was not accepted. Establishment of Quran Arabic class for different categories of members was initiated on 24th of April 2017 with a membership strength of 35. Today, the number has increased tremendously.
graduation ceremony for the first set of graduates from our Quran and Arabic class with the highest number of graduates in the history of Nasfat Ibadan came up in 2019. The second graduation ceremony was hindered by the unfortunate global pandemic of coronavirus, which I believe that the incoming executive will take over that. The branch also participated in both 4th and 5th biennial conferences held in Ghana and Ogun State respectively. Moniya branch has always been represented in all annual women Dawa training. Our children are not left out in various programs of the society, such as Excos, Children's Holiday Camp, Fun Fair, Dawa Camp, Career Talk, Special Prayers, Monthly Birthday Celebration, and host of others. There was no competition that our children attended that they would not win prizes for the branch. I praise their teachers for the wonderful role played on those children and have the belief that they will still continue in that manner. All steering committees are actively participating in all our annual programs as reflected in their performances in the society. Now, on Adedo Prayer Group, the Asalatu program commenced at Adedo on Sunday 24th May 2015 at Adedo village, and it was temporarily discontinued as a result of reason best known to Almighty Allah. It was formally resuscitated again on Sunday 2nd February 2020 and was closed down as a result of directive from Nasfat headquarters due to worldwide spread of coronavirus pandemic. The present administration under the leadership of Alhaji Abumim Yusuf instituted the establishment of Rural Dawa as one of the cardinal programs of his administration. In this respect, Adedo is the first Dawa Asalatu center in the history of Nasfat. The prayer center was finally reopened on 4th of October 2020 after a series of meetings held by the stakeholders of the society. All necessary materials were provided before the approval for the reopening of Asalatu was granted square to the consideration of lockdown of coronavirus pandemic by the zone. This was achieved due to the joint efforts of all of us. Let me use this opportunity to appeal to the Zonal Executive Committee to sort the account of what this alias will be forwarded to their office on the activities of the Adedo Prayer Group, especially on the issue of mentorship of the group as well as the coordination. I want to also use this medium to suggest and humbly request the Zonal Executive Council to consider Adedo as one of the venue for Excos during the next Ramadan program because the place is very, very conducive for such program. Appreciation. I thank the immediate personal chairman, Alhaji Tajudeen Kolawole Olaosebikan, Baba Oyo, and his team. The correctional chairman, Alhaji Abdulmumin Bayo Aziz, and his team for their selfless and support to Moniya branch. The leadership of Ibadan Land Coordinating Committee, Alhaji Engineer Sulaiman, and his team for the support received so far. It is my prayer that Allah will accept their services as an act of ibadah and reward them generously in this world and thereafter. It will be unfair for me if my executive committee members were not appreciated for the support and the compensation given to me during the tenure as the chairman of this branch. The strongest level of brotherhood is the sense of friendship and common purpose in Islam for the sake of Allah. At this time, I thank all the executive council members, and I'm begging for the incoming executive members to please extend the full support to the incoming chairman for the success of this society. The Elders Council, the Women's Wing, Fatima Group Youth Wing, the steering committee members, and all the entire members of our branch, you are all appreciated. The spiritual members, that's the missionaries, I want to sincerely thank you all for the support given to the branch during my tenure, and I wish and I believe this will still be extended to the incoming administration. Allah said in Quran 3 verse 103, Surah Al-Imran, hold firmly to the rope of Allah all together and do not become divided. Remember the favor of Allah upon you when you were enemies, and He brought you your hearts together and you become brothers by His favor. I want to pledge my support for the incoming
set of executive council and advise that you should all please work together as a brotherhood, because we must all work together to deliver the mandates of Nasfat. The statement of account of this branch is inception will be part of the handing over document to the incoming administration for any necessary consideration, and I'm ready to throw more light to gray areas in the account where citizens warrant for such. At this juncture, I want to appeal for your support, understanding, cooperation, trust, and prayers, as well as steadfastness with the new Executive Council as you did for me. Finally, I know that our branch is not financially buoyant. I'm pledging that the dues owed by the branch to the zone will be paid on my behalf, on behalf of the branch, by myself and my family, as my contribution to both the branch and society in general. And finally, there's no way one person will work in the midst of many people that such person will not offend one person or the other. I want to appeal to everybody, both the fathers, mothers, the junior ones, my age mates, to please, if I've offended any of you, I want you to pardon me. If you don't pardon me, there's no way this society will be able to move forward. It's when you pardon me that we'll be able to work together and give advice to each other, so that this society will be able to be taken to the greater heights. So I thank you all for being with me for the period I've served, and I want that period, that generosity to be extended to the incoming administration. So thank you all. Masalam. ẹ jẹ́ agbórúkọ Ọlọ́run tóbi, ẹ jẹ́ kí agbórúkọ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ apariwo Ọlọ́run dáadáa. Tọ́ ẹrù orí Alhaji Lamidi ó ń sọ díẹ̀díẹ̀ nínú gbogbo tí wọ́n bá wa sọ ní fìtìfìtì. Wọ́n kí wa, wọ́n sọ ìgbà tí wọ́n ti dé orí àkóso bíbá yìí, wọ́n sì sọ fún wa gbogbo àwọn tí wọ́n ti ṣe fún ààyè yìí kí Asalatu kó lè bá a dẹrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Kódà wọ́n tún sọ lórí ààyè wa èyí tó wà ní adé yìí dùn, gbogbo ìgbìyànjú tí ìṣàkóso wọn ṣe láti jẹ́ kí adé yìí dùn kó náà di ààyè Asalatu ní abẹ́ Moniya ń bí, tí Ọlọ́run sì tún lò wọ́n láti ṣe oríṣiríṣi nǹkan, kí Ọlọ́run láàánú jù lọ kó má ní fún wọn ní ẹ̀san re lórí gbogbo àwọn tí wọ́n ṣe wọ̀nyí, kí Ọlọ́run kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Adúpẹ́ o. Nígbà tí mò ń fi àwọn ènìyàn hàn lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé àwọn bàbá wa tí wọ́n wá aṣojú national president wa ní àyè yìí, àwọn náà wà ní àárín wa báyìí. Màá pe Alhaji wa Kamaldeen Badmus kí àwọn náà máa bọ̀ ní ọwọ́ iwájú ń bì láti fi ara hàn lé. Ẹ jẹ́ agbórúkọ Ọlọ́run tóbi o. Alhaji wa Badmus Ọláyínká Kamaldeen yẹn o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bákan náà Alhaji wa Miftahu Adeniyi Balógun, àwọn ni liaison officer fún Ọ̀yọ́ zone, àwọn náà wà láàrin Ọ̀yọ́ zone àti headquarters tí wọ́n ń jábọ̀ bí nǹkan ṣe ń lọ fún headquarters. Alhaji wa Miftahu Balógun, ẹ wá sálámọ̀ sílé bàbá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sí Moniya o. Bákan náà ọ̀gá wa àgbà pátápátá tí wọ́n jẹ́ immediate past chairman ní Ọ̀yọ́ zone, bàbá wa Alhaji wa Tajudeen Ọláòṣèbìkan, àwọn náà wà láàrin wa. Bàbá ẹ máa bọ̀ wájú. Àwọn ni wọ́n pè ní ajókòó tàgbà, wọ́n sì pè ránṣẹ́. Ẹ sálámọ̀ sílé bàbá, Ọlọ́run ní mú yín kó mẹ́. Jama'a Nasrullah al-Fatil. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìyá wa tí wọ́n jẹ́
zonal women affairs secretary ìyá síwájú gbogbo obìnrin nípínlẹ̀ Ọ̀yọ́ ìyá wa Aminat Ahmed àwọn náà wà láàyè wọ́n wà láàrin wa ń bì báyìí o. bákan náà màá pe bàbá wa chairman elders council ní ààyè yìí bàbá wa Abdulrahim Alade káwọn náà máa bọ̀ wá níwájú káwọn bọ̀ síwájú ń bì o. bákan náà alága gbogbo alága ní ìrìnlẹ̀ Ìbàdàn tí ó jẹ́ chairman Olódó branch tó tún wá dọ́bù as chairman gbogbo chairman nílẹ̀ Ìbàdàn pátápátá Alhaji wa Sulaiman Ọlálékan àwọn náà wà láàrin wa. bákan náà mo ti rí gbogbo àwọn alága káàkiri ilẹ̀ Ìbàdàn mo ti rí alága challenge band Alhaji wa Fọlábí mo ti rí alága ring road Alhaji wa Tawaliu bí àwọn yòókù bá ti ń dé màá máa ṣàlàyé fún wa o. báyìí alága wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji wa Abdulrahman Bayo Azeez àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ báyìí. Bismillahir Rahmanir Rahim. Subhanaka Allahumma wa bihamdika. Tabaraka ismuka wa ta'ala yaduka. Ila garuka. Allahumma salli ala Muhammadi wa sallim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We give thanks to Almighty Allah, the Lord of the whole universe, the sole owner of the day of judgment. We thank him, we adore him, we glorify him. If not for any other thing, at least for sparing our life till today to witness this occasion. We thank him and we will continue to thank him. Having said this, I want to say Alhamdulillah again. This, my stay here, is an homecoming one. Mo rántí wípé Alhaji Badmus branch tá a wà yìí tí mo fi ń dúpẹ́ ó ní wípé èmi ni mo wá dá branch sílẹ̀. Nígbà tí a wá dá branch sílẹ̀ mosque yóò ní iná ṣé wàá rí gbogbo sọ̀rọ̀ adé yìí dé ẹnu ọ̀nà yìí dé ẹnu ọ̀nà other side bí igbó ni lónìí Nasfat ló sọ dúró ti wáyé. Mo rántí mi ò dẹ̀ ní gbàgbé ní ọjọ́ tí a fẹ́ ṣe extension bí yìí mo ní pé kàn ṣe donation mi ò lè gbàgbé fígọ̀ ọjọ́ yẹn lórí mi a dẹ̀ pa 99,000 naira. Mo wá máa ń sọ wípé it is a coincidence with the names 99 names of Allah. So alhamdulillah that Nasfat will be somewhere adébì kan adébẹ̀ àtúnbẹ̀ ṣe débi pé wọn ò ní fẹ́ ká kúrò mọ́ ilé ìkọ́lá àkọ́kọ́ wa Ìwó road the same thing Ìwó road náà ò ní mosque tẹ́lẹ̀ igbó ni gbogbo inú bẹ̀ Nasfat ló sọ Ìwó road tó bó ṣe dà lẹ́nì Ọlọ́run jẹ́ pé wá ó pin. Nígbà tí chairman ń sọ̀rọ̀ outgoing chairman wọ́n sọ kankan wọ́n dúpẹ́ lọ́wọ́ wa wọ́n ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n a ṣe dúpẹ́ lọ́wọ́ wọn pé bí ta ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti ń kúrò ńbẹ̀ àti débi tá ń lọ wọ́n sọ fún wa wípé report ti ready ohun tá a la máa adopt ní zone sí nìyẹn tí ẹnìkan bá fẹ́ gbéjọba sílẹ̀ òun pẹ̀lú report ẹ̀ ní kó hand over report fún the next executive kò ní sí pé wọ́n hand over fún wa wọ́n á say anything. Having said this, mo believe wípé wíwà ń bí wa
àtọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ bí ìgbà táwọn ṣe town hall ni. It's like doing a town hall meeting. I want to pass message across to everybody here, all our members in Moniya, and I want to talk from experience. Nasfat kò rọrùn láti darí o. Nasfat kò rọrùn láti darí torí wípé ohun tí Nasfat yẹn ń tẹ̀ tí ó require ọ̀fẹ́ tí ó darí ẹ̀ ó pọ̀ gan-an. We have a lot of things, a lot of responsibilities attached to every office, and in this regard, when there are shortcomings, don't attack, don't fight the executive, don't fight them because they have not done something. Call their attention to whatever shortcomings you might have noticed. That is the best way to go. And I will want to appeal to us. Don't form camps. Don't form cliques. Nasfat abhors forming of cliques. Àwọn ti wá, àwa ti wọ́n, sáìdì ti wá, kò sí ti jẹ́ bẹ́ẹ̀ Nasfat o. Nasfat is one throughout the world. It is one in Nigeria, it is one in Oyo State, and it must be one in Moniya. No division, no distraction. We must adhere strictly to the rules and procedure of Nasfat. There are situations tó jẹ́ wípé we will see instruction coming from the headquarters or the zone. Àwọn ará wọn kan nínú branch wọ́n sọ pé don't mind them, don't mind them. Èmi ò pálówe o. We have every right, and I want to repeat, we have every right to remove any erring executive. Yes, you might have been inaugurated, but if you find any executive member wanting, he or she can be removed. Ètò wa àdìlẹ́tì máa sọ fún wa ó ní ohun tó le jù tó máa ń ba society jẹ́ two key issues ní ìkan lówó ìkejì lóbìnrin. Àwọn ìyá wa Asalatu tá a bá ka 1 2 3 anywhere in the world àwọn obìnrin ló máa ń pọ̀ jù. Mo rọ̀ yín ẹ ti yan olórí láàrin ara yín ẹ gbárùkù tí ẹ má bàa fọ́ọ̀mù camp lágbájá mọ́ mi lójú ìjẹta. That is common to women folk. Ṣùgbọ́n àlejàjà fẹ́ síra wa wá ètò wa ṣe báyìí kò dáa o fi kan lójú not pé ẹ máa pèèyàn méjì mẹ́ta ẹ máa múra yín mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan don't do this lágbájá sẹ̀mí. Please, we don't want that in the society. On the side of finance, and I want the incoming executive to listen to this. No error. Be transparent. Let accountability be your watchword. You must be careful with our money, collective money of the branch. You must know where to use the money and where to dip the money into. You must not misuse our fund. Any misuse of fund found, detected, or attract the sanction. Owó wa ẹ jẹ́ ká manage bó ṣe bí wọ́n ṣe ní ká manage society. Ọlọ́run ò ní jẹ́ kí Ọlọ́run ò ní dẹ wàhálà sí wa tó máa push wa débi pé ká máa náwó òòjọ́ nínàkúnà. Ètò wa ṣe pàtàkì bàbá wa elder wọ́n ti dìde ń bí ok wọ́n wà ń bí wọ́n fẹ́ kẹ́ wá wọ́n fẹ́ kẹ́ yàn wá. Bàbá àgbà yín ò dálẹ̀ gbogbo téèyàn fi máa ṣayé ní dáadáa Ọlọ́run ó fún yín.
ẹ̀yin lẹ sọ̀rọ̀ tẹ́ ẹ pòwe o kì í ṣèmi mi ò mọ̀ ń pa ẹ o ẹ̀yin gangan lẹ sọ wípé àgbà kì í sọ̀rọ̀ bí èwe. I am talking from experience. Ìgbà tí mo lọ sọ́lọ́mi olóńdè ìgbà tí mo parí speech mi wọ́n pè mí wọ́n bi mí léèrè pé ṣé wọ́n wá rojọ́ bíi fún mi ni tó fi jẹ́ pé mo fi mọ tó ń ṣẹlẹ̀ mo ní mi mọ tó ń ṣẹlẹ̀ but I am talking from experience. Ní apá ọ̀dọ̀ elders ẹ jẹ́ kí a rí pa elders lára society tá bá fẹ́ rí pa elders lára society positive impact là ń béèrè not that àwọn executive yẹn ohun tí àwọn tó wà ń taba gbọ́ lẹ́nu yín á difficult láti deny ètò wa burú jù bẹ́ẹ̀ ni pé tó bá wà lọ jẹ́ pé out of pé inú ń bí mi executive àbí bóyá ọ̀rọ̀ kan ò yé yín dáadáa nípa rẹ̀ lè fi sọ àkọ́kọ́ náà ọ̀pọ̀lọpọ̀ mẹ́mbà ó sì lọ ọ̀pọ̀lọpọ̀ wọn ó tara yín sẹ́ lọ́hùn tí wọ́n wá ń pín èrè ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run báwọn bá ṣe ń pín ẹni tó dá ọ̀rọ̀ burúkú lẹ̀ tó fi di pé àwọn èèyàn inú àwọn èèyàn ń gùn síra wọn wàláhì kò lè mórí bọ́ ẹ̀yin àfáà ìmọ̀ ìbínú pé wọ́n fẹ́ wọnú ọgbà yín o Suratul Hunjura kọ́ ni wọ́n ní inja akun fasikun binabayi fatabayanu wọ́n tún wá wí láàrin kan náà wọ́n tún ní hítẹ́nì ìbú kẹsíra mina dọ́ọ̀nà mina ìbáàdà dọ́ọ̀nà ismu kí ni wọ́n wí kí n sọ níwọ̀n bá bí wọ́n ṣe sọ àbá ìmáàmù wa wọ́n ní tí a bá rí nǹkan kan tí wọ́n bá gbé wáwájú wa ní àbí à ń wòye rẹ̀ ní tí ò yé wa dáadáa tí ò dá wa lójú ká tó gbẹ́nu lé ká tó sọ̀rọ̀ ńpa ẹ̀ ká wádìí ẹ̀ kẹ́ ẹ wádìí ẹ̀ dájú kẹ́ ẹ tó gbẹ́nu lé èkejì wá ní pé wọ́n lápá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni ẹ má jẹ́ kí a rí fanfa láàrin ẹ̀ẹ́dà àti executive ẹ jẹ́ wọ́n sọ róòlù méjì tí wọ́n fún ẹ̀ẹ́dà ní gbàǹkọ̀gbì tó ní agbára wọ́n ní kẹ́ ẹ mọ̀ advice àwọn èèyàn mi ìmọ̀ Yorùbá ẹ máa gbà wọ́n níyànjú ìmọ̀ràn lórí bí nǹkan bọ́rọ̀ ìbárí báyìí báwo la ṣe rí ẹ jẹ́ kí n sọ fún yín incoming chairman kò máa gbọ́ mi ó ti di automatic member elders council tẹ bá ní pàdé tẹ bá ní tẹ fẹ́ bá sọ ó yẹ kó máa wá pàdé yín bí nǹkan ṣe ń lọ kó máa ṣàlàyé fún yín nígbà bá wà ní lálàyé ẹ̀sùn fún bẹ́ẹ̀ èkejì wa ni wípé tán bá ní àmọ̀ ní project kan tá a fẹ́ ṣe and it's going to cost us 2 million 2 million ọ̀dà àwòtá lè ṣe àwọn ẹ̀dá ní kẹ́ máa fi 1 million yìí wà lọ́nà so kẹ́ náà máa wá síbòmí nǹkan méjì tó pàtàkì tí ẹ̀dá wà fún nìyẹn all other ones complimentary ni ẹ dákun bí obìnrin bá ti jò láti ọ̀dọ̀ ẹ̀yìn ẹ̀dá tí ó jò lọ́dọ̀ àwọn women wing àwọn executive náà ṣe ra wọn lọ́kàn progress yóò bá Moniya tí progress bá ti wá bá Moniya yóò bá zone tí progress bá ti bá zone yóò bá ẹ̀kọ́ta bẹ́ẹ̀ ni afẹ́kẹ́ ẹ ṣe subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin alhamdulillahi rabbil alamin. ẹ jẹ́ agbórúkọ Ọlọ́run tóbi jọmọ́ a kí alága wa fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá Alhaji wa Abdulmumin Bayo Aziz àwọn náà ni wọ́n bá wa sọ ọ̀rọ̀ olówó iyebíye yìí gbogbo tí wọ́n ń retí tí àwọn executive ń retí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa àti lọ́dọ̀ àwọn bàbá wa elders ni àti lọ́dọ̀ àwọn ìyá wa ni kí ọ̀rọ̀ aláàánú jùlọ kó ṣe gbogbo ẹ̀ ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. báyìí nígbà tí wọ́n ń ṣe ètò executive ìjọba Ọ̀yọ́ zone tí wọ́n yan àwọn executive pátápátá òun ni ó fi yẹ kí a mọ̀ pé ìjọ Nasfat kìí ṣe ìjọ dandan wo oko ìwọ tí o bá kájú ẹ̀
tí wọ́n mọ̀ pé ó fit láti wà nípò kan òun náà ni wọ́n yàn láti wà ní ipò yìí nígbà tí wọ́n ń ṣe àkójáde executive nígbà yẹn a ní àwọn positions kan tó jẹ́ pé wọ́n lè darapọ̀ mọ́ wọn gbà yẹn wọ́n ní láti ṣe súrá fún àwọn padà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìkójáde àwọn executive yìí àwọn wọ̀nyí ni executive officers zone yòókù tó jẹ́ pé nígbà náà wọ́n àti ṣe ìbúra fún wọn wọ́n dín ń bá wa ṣiṣẹ́ pọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin tó wà nínú Nasfat a gbọ́dọ̀ ṣe ohun tí ó yẹ ká ṣe eléyìí náà ló fi jẹ́ pé tí a ní níbí lónìí oníbejì ni eléyìí náà wà lára ètò tí a ní níbí ní èní ètò yìí náà ni a pè ní integration of the new other executive officers of the zone àwọn ipò náà ni wọ̀nyí máa pe àwọn brothers wa àti àwọn ìyá wa tí ó jẹ́ pé àwọn náà ni wọ́n yàn kànkàn láti wà ní ipò yìí wọ́n á pè wọ́n wá síwájú ń bíbá yìí àwọn bàbá wa tí wọ́n wá sojú àwọn ọ̀gá wa láti Èkó àwọn náà ni wọ́n bá ní fún wọn ní ọ̀pá àṣẹ báyìí máa pe alájà wa Dúródọlá Simbiat Ọládọjà àwọn náà ni wọ́n jẹ́ Sona Children Affairs Secretary ìyá wa ibi tẹ́ ẹ bá wà ẹ máa bọ̀ wájú ń bì o ìyá wa Dúródọlá Simbiat Ọládọjà bákan náà bàbá wa Adékúnlé Mukaila Ọlálékan Sona Welfare Secretary ẹ̀yin náà máa bọ̀ wá síwájú bí kíákíá torí tọ́lọ́run ẹ jọ̀ọ́ ààrẹ ọjọ́ musolókùn àfẹ́ gbára wa láyè ó ní àsìkò tí a gbọ́dọ̀ parí programu Nasfat ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ wọ́n síwájú kíákíá o bákan náà brọ́dà wa Alhaji wa Tijani Fatai Babatunde àwọn ni Internal Audit Secretary fún Sona Internal Audit Secretary bákan náà máa pe brọ́dà mi Alhaji wa Salami Majid Ọláwálé àwọn ni Sona Economic Empowerment Secretary tó bá ti wà láàyè o ní àríwá kan máa bọ̀ wá síwájú o máa fi àsìkò yìí máa pe brọ́dà mi Alhaji wa Miftah Balógun láti bá wọn fún wọn ní ọ̀pá àṣẹ wọn. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم لا مانع لمن أعطيت ولا مطيع لمن منعت ولا رد لمن قضيت ولا ينفع ذا الجد منك الجد وقل ربي أدخلني مدخل صدق ولا خرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I beg to stand on the existing protocol. Yeah, I have the mandate of the VP2 of Nasfat to swear in these members of the Zonal Executive Council of Oyo Zone. And inshallah, don't be surprised that this same executive have been working with the other members of the executive for the past 1 year. Am I right? Close to 1 year. And inshallah, their tenure will also lapse when inshallah, by 2021, Abi, Mr. Chairman, September 2021, their tenure will also lapse. Some of them might also come as a second timer, but today we will swear them in as officially as a member of the Executive Council. Where is the fourth person, please? Where is the fourth person? Is he not around? Okay.
You need to read after me. Àwọn ibi tí offices bá wà, you need to. Oath of office. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. In the name of Almighty Allah, the beneficent, the merciful. May the peace of Allah be upon the rightly guided. Amen. I solemnly state and declare that upon my assumption of office of Nasfat, I shall discharge the duties and obligations required of my office faithfully and diligently. I shall uphold the vision, the mission, and the sheer value of Nasfat, and abide always with the provision of the Constitution of the Society in entering. I shall work selflessly, earnestly, as a member of the zonal executive team. Support other members to implement established programs and project of Nasfat, as well as agreed plan of the zone. I shall ensure that the zone implements directives of the national and zonal executives as may be advised from time to time, including the rendition of Tankara program. I shall set aside all money dues to the headquarters. I shall at all time make my personal contributions to Tankara, Fountain University Infrastructure Development Fund, Mowe Land Development Fund, in line with the national policy on minimum financial commitment of Nasfat officers. I pledge full allegiance to the leadership of Nasfat, both administrative and spiritual, and will obey all lawful directives of national and zonal leaders, while according due respect to all other organs of the society. I affirm that this oath is willingly, freely taken by me in the presence of Almighty Allah and witnesses here present. It shall be binding on me and executive committee in which I serve. I am fully aware that neglecting or reneging on any part of this oath will amount to an infringement on induction of Allah, the Sunnah of the Holy Prophet, and the Constitution of Nasfat. May Allah subhanahu wa ta'ala assist me in this task. Accept my work in the office of
as an act of ibadah. Grant me the reward thereof with the fulfillment on earth and success in the after. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amen. Please, Byron, for you to stand. There is a column for you to. So the spiritual aspect will be done by the zonal missioner. Thank you very much, sir. I think. Pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí wọ́n bá ṣe ti àwọn zonal branch executive council bàbá wa zonal missioner wọ́n ṣe spiritual aspect papọ̀ fún wọn káwọn bá máa gbára wa ní àsìkò. Báyìí ohun tó kàn náà ni pé àwọn tí wọ́n ṣe ìṣàkóso àyè yìí tó fi di ọjọ́ èní á pè wọ́n jáde wọ́n ó bá ní dúpẹ́ ní ọwọ́ wọn fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe ní àyè yìí látòrí alága wọn. Màá pe Alhaji wa Lamidi Waheed Abiodun kó máa bọ̀ níta tí wọ́n jẹ́ chairman ní àyè yìí báyìí. Bákan náà ẹni tó jẹ́ igbákejì wọn Alhaji Engineer Alhaji Tajudeen káwọn náà máa bọ̀ wá síbí. Brother Akintola Adams ẹ̀yin náà máa bọ̀ wá síwájú ń bí báyìí. Alhaja wa Sakirat Yusuf káwọn náà máa bọ̀ wá síwájú. Alhaja wa Toyibat Adéyanjú ẹ̀yin náà máa bọ̀ wá síwájú ń bí. Bákan náà Alhaji wa Kọ́láwọlé Òjó Waheed káwọn náà máa bọ̀ wá síwájú. Comrade Hakeem Fatai káwọn náà máa bọ̀ wá síwájú ń bí báyìí. Brother Sulaiman oṣù ọlálẹ́ àbí owó yálé káwọn náà máa bọ̀ wá síwájú. Alhaji Maruf Amao àbí empowerment secretary is it Alhaja or Alhaji? Brother Mudashir Musa káwọn náà máa bọ̀ wá síwájú. Alhaji Majid Raji káwọn náà máa bọ̀ wá síwájú ń bí báyìí. Alhaja wa Ọlánrewájú Fọláṣadé ẹ̀yin náà máa bọ̀ wá síwájú ń bí yìí. Alhaja wa Salahu ẹ̀yin náà máa bọ̀ wá síwájú. Alhaja Afọlábí Ọlájùmọ̀kẹ́. Bákan náà Brother Jamiu Ọláyẹmí, Sister Ọlásùpọ̀ Jemilat, Alhaji Ganiyu Lánre PRO, Brother Soliu Azeez káwọn náà bá wá síwájú o. Alhaja Àkànbí Serifat ẹ̀yin náà máa bọ̀ wá síwájú nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe kíákíá ẹ jọ̀ọ́ torí tọlọ́run a ní àsìkò tó pọ̀ ẹ jọ̀ọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá ẹ jẹ́ kí ká máa bọ̀ wá síwájú. Gbogbo àwa tí a ṣàkóso ààyè yìí tó fi di èní ẹ jẹ́ ká máa bọ̀ síwájú bí yìí. Gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tí a ti pè ẹ máa bọ̀ wá síwájú bí báyìí torí tọlọ́run. Màá pe bródà mi igbákejì alága fún Ọ̀yọ́ Zonal Executive Council Alhaji mi Mashood kó máa bọ̀ wá síwájú ládùúgbò bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe àkóso ààyè yìí tó fi di ọjọ́ èní kí Ọlọ́run aláàánú jùlọ kí ó bá ní ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim maliki yawmiddin.
إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ọpẹ́ tí a dún ni pé a rí ọjọ́ òní mo bá gbogbo yín dúpẹ́ ọlọ́run ọba tó ṣe òní ní ìrọ̀rùn tó ṣe ọjọ́ tíjọ́ náà ní rọ̀rùn tó wá jẹ́ kẹ́ ẹ rú kẹ́ ẹ sọ kalẹ̀ sí ibi tí ẹ sọ sí ọlọ́run ọba láàánú yóò bá yín gbé gbogbo ẹrù yín tó ṣẹ́kù. Ó bẹ̀rẹ̀ látòrí alága ó fi dé rí gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ Moniya branch láti ọdún 2, 3, 4 sẹ́yìn abayín dúpẹ́ àmọ́ lóore o ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́run ní dí bí ẹ ṣe sọ̀kalẹ̀ yìí ọlọ́run ọba láàánú àwọn tí ẹ̀ ń gbé ìjọba fún àwọn náà orí ṣe o adúpẹ́ from Ọ̀yọ́ zonal executive adúpẹ́ púpọ̀ ọlọ́run ó wà pẹ̀lú wa o. ẹ jọ̀ọ́ ìyá wa alájà àwọn náà tó adé wọlé ẹ̀yin náà máa bọ̀ wá kún ẹjọ́ torí tọ́lọ́run ẹ má bínú o. ó bẹ̀rẹ̀ láti orí Alhaji Lamid Waheed tó jẹ́ alága títí tó fi dé orí gbogbo àwọn tó ṣẹ́kù tí àsìkò gbà wá láàyè láti máa pè ọlọ́run ọba tó ní kí ẹ rí iṣẹ́ ti Islam yìí ṣe báyìí ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀ àní fi ẹnìkọ̀ọ̀kan wá ṣe àwátì o Nasiru Laili Fati tó ti ń ga tí à ń tọrọ láti máa ga láti ara rẹ̀ ọlọ́run ní rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wá nílẹ̀ owó ara àsìkò tí ẹ ná ọlọ́run ó jẹ́ kí ẹ bá níbi tí ó lérè ọ̀làlà haúlà wàlà kúwátà ìlà abilahi lẹ́sìn bisimilahi iná àtọ́ iná bisimilahi rahman rahim iná àtọ́ iná kàlẹ́kà ọ̀sára fasọ́ọ̀lì ilé rabika wa ní har iná sọ ní akahu alabutaru gbogbo ọ̀nà ọlọ́run ṣe ní rere o la haúlà wàlà kúwátà ìlà abilahi lẹ́sìn. ẹ ṣeun o báyìí a dúpẹ́ bisimilah no okay the solution of tó ẹ̀yin bàbá wa àti ìyá wa tí ẹ jẹ́ sura committee tí a yan àwọn Excos tó ń bọ̀ ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run ẹ jẹ́ kí ẹ̀yin náà bọ́ síta kí àwọn alákòóso kí wọ́n bá ní dúpẹ́ lọ́wọ́ yín Alhaji wa Salaudi Ismail àwọn ní chairman sura committee Alhaja wa Alhaji wa Tawali Samsudeen ẹ̀yin náà máa bọ̀ wá síwájú Alhaja wa Ahmed Aminat Alhaja wa Toyibat Adéyanjú Alhaji Lanre Ganiyu Alhaji Isiaka Bọ́lájí Aríkéúyọ̀ Alhaji Ismail Mudashiru Alhaja wa Arógundádé Aminat Alhaja wa Rahmatulahi Ibrahim Alhaji wa Ọládélé Abdulrafiu àwọn náà ni wọ́n ṣe iṣẹ́ takuntakun èyí tí a mọ̀ sí sura committee tí wọ́n fi yan àwọn olóyè tó ń bọ̀ kí Alhaji wa Badmus Ọláyínká kí wọ́n máa bọ̀ kí wọ́n bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn o ní orúkọ National Executive. alhamdulilayi rabbil alamin ní orúkọ gbogbo ẹgbẹ́ Nasfat pátápátá wọ́n ní kí a dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin Shura Committee nínú iṣẹ́ tó le jù láyé òun ni kéèyàn ṣe iṣẹ́ ṣúra torí kò sí bí èèyàn ṣe lè ṣe iṣẹ́ yìí tó lè ṣe dáadáa tó àmọ́ ní eléyìí tí ẹ ṣe yìí ọlọ́run á jẹ́ kó jẹ́ iṣẹ́ oore fún yín ọlọ́run ò ní dùn yín ní ládàá ẹ̀ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe àbí bẹ́ẹ̀ ṣe ṣe pátápátá tí a fi ń rí èsì ẹ̀ lénìí yìí ọlọ́run á bẹ̀ dákun ládàá tó pọ̀ nínú ẹ̀ ọlọ́run bá wa bá fún yín torí kò sí bí èèyàn ṣe lè rìn torí ò ní mì kò síbi téèyàn ò ní kù sí gbogbo ibi tó bá kù sí fún yín tó bá jẹ́ àṣìṣe ọlọ́run bá wa mójútó kúrò ń bẹ̀ a fi àsìkò yìí a fi ń bẹ lọ́hùn pé eléyìí tẹ́ ẹ ṣe yìí eléyìí ò ní jópin àtún wá dúpẹ́ fún yín lẹ́ẹ̀kan sí pé
a tún fẹ́ irú eléyìí tẹ́ ẹ ṣe tí ò ní jẹ́ ìbànújẹ́ aburú fún yín. Ẹ jẹ́ ká ṣe fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arahman rahim. Maliki yawmidin. Iyaka na'budu wa iyaka nasta'in. Idina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Gairil maghdubi alayhim waladdallin. Amen. Akinyo, thank you very much. Ẹ dákun ẹ dúró báyìí náà ẹ má tíì lọ. Bá pé Alhaji wa Bayo Azeez láti wá ṣe dissolution of a Shura committee and the current executive at once. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. We have to first thank the Executive Council. The Executive Council will thank you most sincerely for the job well done. If anybody doesn't know, I can tell you that I know. And importantly, I must specially thank Alhaji Abdulhamid Abdulwahid Abiodun for his exemplary leadership. Wallahi, tallahi, summa billahi lazilawa. The man is a man of honor. And that is why immediately he finishes this assignment, the profit of hard work is more work. And inshallah, I think I'm banking on my VP2, represented by, and I'm banking on Azok to formally announce. I don't want to waste another time again. To formally, let me first dissolve the Executive Council. The Executive Council of Moniya stand dissolved from this moment. May Allah continue to be with you. And before we go, Alhaji Lamidi, immediate past chairman of Moniya, is hereby officially announced. This is not out of sentiment. It is not out of bias. The man deserves it. All this while, we have been looking for who will take care of our properties, our projects, from Ibadan to Okeo, to Ogbomoso, to Igagan, to Ibarapa. We have now deemed it fit. We've observed him very well, and we have agreed that he's now the zonal project coordinator. So Alhaji Lamidi is leaving Moniya, not totally. He is still member of Moniya, but he has been given another assignment as the one to coordinate the project of the zone. All your properties and all the stuff, please, everybody should cooperate with him. May Allah make it easy for you. Subhana rabbika. Having said this, Sona Project Secretary, come and shake me. Congratulations. It is not everybody that serves the society that is being recognized and rewarded. Apart from our own recognition and reward, Allah will reward you more than what you did. Jazakumullahu khairan. After this, let me thank the Shura committee. I want to tell you one thing today. Salu ala Nabi Kareem. I want to tell you one thing today. One of the most tasking job
in the whole world of Nasfat, Shura. When you are given assignment of Shura, you will face a lot of things. Some will from there hate you forever. Some will criticize you forever. Some will call you a biased person. Some will call you all sorts of names. But what is important is when you have your conscience clear, nothing again. We have to thank you very much. We thank you most sincerely. Let me tell you one thing that I discovered. Alhaji Tawaliu, step forward. We deliberately put Alhaji Tawaliu, he's the chairman of Ring Road, to serve as secretary of the Shura. I know why. We must begin to build ourselves. Not, go and do it. I gave him the assignment and I was surprised. He delivered to time. When I got his report, I was asking myself, is it not Alhaji Tawaliu? He did the job very well. And he made you proud. In fact, he said a lot of things about you. But he gave me the report. He said a lot of things about you. And alhamdulillah, you have been able to successfully carry out the assignment. May Allah continue to enrich you in knowledge. My chairman of the Shura, we thank you most sincerely. Your job that you have been doing all this while stops today. And you are hereby dissolved. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ètò náà ó ń lọ ní bí a ṣe ṣètò ẹ̀ lọ́wọ́. Báyìí ó débi tí a fẹ́ kí ètò náà ó dé báyìí. Nígbà tí wọ́n ti ní kí àwọn tí wọ́n ń ṣèṣàkóso lọ́wọ́ kí wọ́n lọ jókòó náà gẹ́gẹ́ bí a ṣe mọ rírì iṣẹ́ wọn. láì ní gbára wa lásìkò máa pé bàbá wa Tajudeen Ọláòṣèbí kan láti wá bá ní appreciate àwọn council of elders wa láàrin ìṣẹ́jú péréte. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wọ́n ní kí elder appreciate àwọn elder. Àbẹ́ náà kọ́ ni bọ́yá lẹ mọ̀ pé elder náà lẹ tó dúró yìí náà. Not just a member of the elders council, a member of the zonal elders council for that matter. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin bàbá wa, àmọ́ gbogbo tẹ́ ti ṣe àmọ́ lóore. Ọlọ́run ọba kò ní dùn yín ládàá o. Ẹ̀yin ìyá wa, tẹ́pẹ́ yìí nìyá Asalatu. Báàrí yín òde òkun pẹ̀lú ògo Ọlọ́run gbogbo bí tẹ́ kọjú sí àwọn ọmọ yóò ní kọ̀yìn síbẹ̀ o. Ní ọjọ́ ìgbéde alikiyama gbogbo wa láàjọ gbèrè iṣẹ́ tá a ṣe ní ti dáadáa yìí èyí tó bá kù díẹ̀ káàtó Ọlọ́run ṣàforíjì sí wa ọ̀làláwọ̀làwàlà kò wáta ilà bílà àlejò àzẹ. ẹ ṣeun o báyìí àwọn olóyè wa tuntun tí wọn ó darí àyè tí a wà yìí fún odidi ọdún méjì gbáko kí Ọlọ́run aláàánú jùlọ kó bá ní ṣe nírọ̀rùn fún wọn. ẹ jọ gbogbo àwọn tí a ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wípé àwọn náà ni wọ́n yege nínú ti súra ṣe kí wọ́n wà nítòsí tá a bá ti ń pè wọ́n kí wọ́n dẹ̀ bọ́ sí bíbá yìí ẹni tí a bá rí níbí yìí omi ìpè yóò rìpíìtì kíláàsì ni o. màá pe brọ́dà mi Muraina Hamidu Ọlábàmíjí àwọn ni empowerment secretary. Brother Muraina Hamidu Ọlábàmíjí. Bákan náà máa pe ìyáàfin Ọlásùpọ̀ Jemilat membership secretary. Ọlásùpọ̀ Jemilat membership secretary. Alhaja Salahu Amdat Ọlátóyọ̀sí health secretary.
Alájà Salahu Amudat Ọlátóyọ̀sí. Bákan náà broda Adélẹ̀yẹ Ìdòwú Waheed àwọn ni security secretary. Adélẹ̀yẹ Ìdòwú Waheed security secretary. Alájà wa Afọlábí Sadiat Ọlájùmọ̀kẹ́ cooperative secretary. Alájà wa Afọlábí Sadiat Ọlájùmọ̀kẹ́ cooperative secretary. Brother wa Adérẹ̀mí Ọláwùmí Mariam. Alájà wa Adérẹ̀mí Ọláwùmí Mariam business secretary. Alájà wa Adérẹ̀mí Ọláwùmí Mariam business secretary. Brother wa Jamiu Musliudeen Ọláyẹmí project secretary. Brother Jamiu Musliudeen Ọláyẹmí project secretary. Brother Mudashir Musa youth secretary. Brother Mudasir Isa youth secretary. Brother wa Owoyale Sulaiman Abiola welfare secretary. Owoyale Sulaiman Abiola welfare secretary. Alájà wa Ọlánrewájú Fausat children affairs secretary. Alájà wa Ọlánrewájú Fausat children affairs secretary. Alájà wa Àkànbí Kafilat Fúnmiláyọ̀ women affairs secretary. Alájà wa Àkànbí Kafilat Fúnmiláyọ̀ women affairs secretary. Brother wa Hakeem Fatai education secretary. Brother wa Hakeem Fatai education secretary. Ìyá wa Adéwọlé Anatu Ọláwùmí treasury secretary. That's the treasurer. Ìyá wa Adéwọlé Anatu Ọláwùmí. Àwọn ìyá Asalatu ti wọlé báyìí o. Wọ́n ti tẹ̀lé ìyá wa Alájà Àkànbí Kafilat Fúnmiláyọ̀. Àgbò yí ẹ̀ka òkúra níbẹ̀ lẹ́yìn rẹ̀. Àlòkúra níbẹ̀ lẹ́yìn rẹ̀ o. Àpàgò yí ẹ̀ka. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ẹ ṣeun o, ẹ ṣeun torí Ọlọ́run, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o. Ọlọ́run sọ yín lẹ́san rí o. Ọlọ́run ní ṣe yín lẹ́yìn nìkan o. Ẹ ṣé àdúpẹ́ o. Alájà wa Adéwọlé Anatu Ọláwùmí treasury secretary ṣé wọ́n ti wọlé. Brother wa Òjó Waheed Kọ́láwọlé àwọn ni financial secretary. Brother Òjó Waheed Kọ́láwọlé financial secretary. Bákan náà ni brother mi Rájí Adérẹ̀mí Kasim assistant ex officio. Brother Rájí Adérẹ̀mí Kasim ex officio 1. Alájà Yusuf Sakirat Abiola assistant secretary. Alájà Yusuf Sakirat Abiola assistant secretary. Brother wa Adams Akitola secretary. Brother Adams Akitola secretary. Brother mi Alhaji engineer Tajudeen Raji àwọn ni igbákejì alága. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe kíákíá o. Màá pe àáfàá ńlá tán ní mọ́kàn ní mọ́sálásí. Ẹni tó jẹ́ alága fún àyè yìí Alhaji wa
ẹni tó jẹ́ branch missioner fún ààyè yìí òun náà ni Alhaji wa Muhyiddin Ọláníyì. ó ti lẹ́rọ̀ báyìí o ẹ̀rọ rẹ̀ ti wà báyìí. màá wá pe alága gbogbogbò pátápátá Alhaji wa Àmọ́ Ọlákúnlé Mọ̀rúfù. Alhaji wa Àmọ́ Ọlákúnlé Mọ̀rúfù. wàjádìíná o sòrora wàjádìíná sòrò ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wàjádìíná o sòrora wàjádìíná sòrora. Allahu Akbar. ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi jọ̀mọ́. ẹ jẹ́ agbórúkọ Ọlọ́run tóbi jọ̀mọ́. ẹ jẹ́ kí agbórúkọ Ọlọ́run tóbi jọ̀mọ́. ẹ jẹ́ agbé tóbi lẹ́ẹ̀kan sí i. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àfarabalẹ̀ ẹ jẹ́ àfarabalẹ̀ o. màá pe Alhaji wa Àmọ̀wọ́ Ọlákúnlé láti wá gba ọ̀pá àṣẹ tí wọ́n fẹ́ tẹ́ fi wọ́n fẹ́ kó fún wọn. wọ́n fẹ́ gbé ẹnjìnìà Tajudeen Raji, Adams Akintola, Alhaja Yusuf Shakirat Abiola, Brother Raji Aderemi Kazeem. Number 5. Mr. Ojo Waheed Kolawole. Number 6. Rajida kò sí around. So, Brother Ojo Waheed. Mrs. Adewole Anatu Olawumi. Adewole Anatu Olawumi. Hakeem Fatai. Alhaja Akanbi Kafilat. Alhaja Akanbi Kafilat. Number 9. Alhaja Ọlánrewájú Fausat. Alhaja Ọlánrewájú Fausat. Mr. Woyale Sulaiman Abiola. Mr. Mudashir Musa. 12. Mr. Jami Musliudeen Ọláyẹmí. Adérẹ̀mí Ọláwùmí Mariam. Adérẹ̀mí Ọláwùmí Mariam. Alhaja Afọlábí Sadiat Ọlájùmọ̀kẹ́. Yes. Mr. Adeleye Idowu Waheed. Sixteen. Alhaja Salau Amudat Ọlátóyọ̀sí. Mrs. Ọlásùpọ̀ Jemilat. Mr. Muraina Hamidu Ọlábàmíjì. Nínú tí wọ́n gbé fún wa yẹn àárín ó ti wà níbẹ̀ ẹ jẹ́ kí a máa ṣe gbogbo tó bá yẹ ká ṣe níbẹ̀ sílẹ̀
bákan náà letter of appointment wa ó wà nínú ẹ̀ tí wọ́n fi yàn wá ní olóyè. báyìí nígbà tí wọ́n ń ṣe ó tẹkì fún àwọn zonal executive lẹ́ẹ̀kan broda wa ọkàn kò sí ní around àwọn náà ní empowerment secretary broda wa Wálé Salami àwọn náà wọ́n á ṣe oath papọ̀ mọ́ àwọn executive Moniya àwọn á dúró sí ààyè lọ́tọ̀ àwọn executive owó àbí wọ́n ṣe wà yẹn ọyẹ ẹ máa bọ̀ wá gba Adérẹ̀mí Ọláwùmí Mariam so wà round. Alhaji wa Bayo Azeez wọ́n ní kí wọ́n bá wa ṣe OTK fún àwọn new executive. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ní gba àkókò pọ̀ mọ́ ọjọ́ ti lọ mi ò rò pé màá rí nàrí kìíní yìí. ẹnikẹ́ni tí ọ̀nà kámù ìrọ̀ wọ́n lè kọlu kíní ẹ̀rọ wọn lè bọ̀. ẹ má parapọ̀ mọ́ wọn. zona officer. National ara. Torí missioner ló máa fún chairman ládùúrà. Please give ẹ fún chairman ní microphone. Ẹ fún chairman ní microphone òun lá máa lead order. Lẹ́mi ẹ jẹ́ kí kọ́kọ́ ṣe léyìí old form ten sign ẹ máa dá padà fún zone immediately so kíkálukú ó sign tẹ secretary máa gbà lọ́wọ́ yín padà old ten sign yẹn is for the society so ẹ return ẹ padà fún wa. We want to welcome you. Okay. I want to, on behalf of the society, starting from the neck to the Zonal Executive Council and all other councils, to read the oath, to administer it, and you follow me while I read. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. In the name of Almighty Allah. In the name of Almighty Allah. Subhanahu wa ta'ala. Subhanahu wa ta'ala. The beneficent. The beneficent. The merciful. The merciful. May the peace. May the peace of Allah. Of Allah. Subhanahu wa ta'ala. Subhanahu wa ta'ala. Be unto the
rightly guided. Rightly guided. Amen. Amen. You mention your name. I, Amao Olakule Morufu, Solemnly state solemnly state and declare that and declare that upon my resumption upon my assumption of the office of the chairman of Moniya branch, I shall discharge the duties and obligations required of my office faithfully and diligently. With the fear of Allah and in full compliance to the injunctions of Almighty Allah, as contained in the Holy Quran and Sunnah of the Holy Prophet, I shall uphold the vision, mission, and shared values of Nasrullah Al-Fatih Society of Nigeria. And abide always with the provisions on the constitution of the society in its entirety. I shall work selflessly and honestly as a member of the Moniya Executive Council for a 2-year executive term, supporting other members to implement established programs and projects of Nasfat as well as agreed plans of the society, or zone, branch and the headquarters. I shall ensure that the zone or branch implement directives of the National Council of the National Zone as may be advised from time to time, including the rendition of the Tankara program. I shall ensure that my branch sets aside and remit regularly to the national headquarters. Money's dues as assigned. Monthly dues. Collections on Tankara and other national collectible revenues. I shall at all times make personal financial contribution to Tankara. Fante University Infrastructure Development Fund and or Mowe Land Development Fund, in line with the national policy on minimum financial contribution of Nasfat officers. I pledge full allegiance to the leadership of Nasfat, both administrative and spiritual, and we obey lawful directives of national and zonal leaders, while according due respect to all other organs of the society. I affirm that this oath is willingly and freely taken by me in the presence of Almighty Allah and witnesses here present
witnesses here present, witnesses here present, that it shall be binding on me that it shall be binding on me and the executive committee in which I serve. I'm fully aware that neglecting or reneging on any part of the oath will amount to an infringement on injunction of Allah, the Sunnah of the Holy Prophet Muhammad, and the Constitution of Nasfat. Allah subhanahu wa ta'ala assist me in this task. Accept my work in the office of chairman as an act of ibadah, and grant me the reward thereof, with fulfillment, more on earth, and success in the hereafter. Rabbana la tuzigh bana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amen. I believe everybody has signed this oath. Alhamdulillah. You are hereby welcome to the fold of Al-Islam through Nasfat. May Allah assist you. We'll call on the zonal missioner to come and do the spiritual aspect. The zonal missioner. Assalamu alaikum. Alhaji Lamidi Abiodun Abdulwahid, outgone chairman. Emma Bombi, with your report. Handover note. The new order is in Nasfat is when you are leaving office, you hand over to your successor. Tí a bá ti ń kúrò ní ipò ká máa gbé rìpọ́ọ̀tù wa handover note wa sílẹ̀ fún ẹni tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa. The chairman, the Tiaroba chairman, new chairman, please come here. The tech team, please. Go. The tag team, I want you to take picture. Please. Well, what you want to witness now is the outgone chairman will hand over his report. The handover note will now be given to the new chairman in the presence of everybody. Wọ́n hand over fún mi ò sí ń bẹ̀ o. Wọ́n ti gbé ìjọba lé ẹni tuntun lọ́wọ́. Wọ́n dẹ̀ máa gbé ìwé tí wọ́n fi hand over fún chairman. Bismillah. On behalf of the past executive of this branch, being the outgone chairman of this branch, I hereby hand over the mantle of leadership to the incoming chairman, the chairman in person of Alhaji Amao Maruf. Congratulations, sir.
Bismillahirrahmanirrahim. On behalf of my executive member, I received this report from the former chairman of Moniya branch. May Allah subhanahu wa ta'ala help us, inshallah. Thank you. Both former and the new chairman are hereby released. And the chairman. All right. The chairman, the gbogbo ẹ̀yin Moniya branch ṣe wà lásàlátù alága tuntun yín ó fẹ́ ṣe alága tuntun fẹ́ bá yín sọ̀rọ̀ o alága tuntun fẹ́ bá yín sọ̀rọ̀ o ẹ jọ̀ọ́ ariwo tí ń pọ̀ jù mí Alhaji Adams, please do that gently. Alága tuntun yín fẹ́ bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ tẹ́tí gbọ́ tí wọ́n fẹ́ sọ fún yín o. Bismillah. A'udzubillahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Allahumma salli ala sayyidina Muhammad wa fatihi. On behalf of my new executive, Nasfat Moniya branch, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní ṣojú wa. Mo dúpẹ́ púpọ̀ pé a tún rí ọjọ́ òní pẹ̀lú àwọn akẹgbẹ́ mi. Mo dẹ̀ dúpẹ́ pé Alhaji Lamidi náà tí wọ́n fi chairman ẹ̀ náà tí wọ́n step aside ni o because a sì mọ gbọ́gbọ́n lọ́wọ́ wọn. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ wá ń rọ̀ wọ́n pé kí wọ́n má fi wá sílẹ̀ pé ibi tí wọ́n bá dé Ọlọ́run ó tún jẹ́ kí wọ́n ó jù bẹ́ẹ̀ lọ. Ipò tuntun tí wọ́n gbà ń sìn Ọlọ́run tún jẹ́ kí wọ́n tún jù bẹ́ẹ̀ lọ. Mo wá ń rọ̀ wọ́n pé lágbára Ọlọ́run gbogbo nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn ẹsẹ̀ rẹ̀ làwa náà mọ̀ gbé àní gbé ẹsẹ̀ tí ò ní jẹ́ kí Nasfat ó tẹ̀síwájú ní agbára Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Mo tún rọ àwọn ọmọ ẹgbẹ́ Nasfat Moniya branch a fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ yín látòrí àwọn elders wa títí dórí women's wing títí dórí committee so ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kéjì wo di gbogbo nǹkan tó bá fẹ́ ẹ wá fún wa ní ìmọ̀ràn láti lè gbà láti lè jẹ́ pé kí ni Moniya branch kó tún tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tẹ́lẹ̀ ẹ rí i pé ipò kíní la máa ń mú káàkiri tá a bá jáde so mo lè fi pé ká tún máa continue bí ó ṣe yẹ subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala mursalin walhamdulillahi rabbil sallu ala nabi karim. Sallu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam. Yorùbá nabi dáadáa. Ayo ní pọ̀jù pé ká má Yorùbá nabi lọ ẹ bá Yorùbá nabi ká nabi ọgbọ́n. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ pé Allahumma salli. Allahumma salli. Ala sayyidina Muhammad. Ala sayyidina Muhammad. Wa ala ahlihi. Wa ala alihi. Wa ashabihi. Wa ashabihi. Wa sallim. Wa sallim. Ọlọ́run àmọ̀ kí ọ. Alhamdulillah. Oríire ní ìwọ tí ẹ̀ tẹ́wọ́ sọ́lọ́ pé Ọlọ́run ò mà ṣe o. Ọlọ́run ò mà ṣe o. Àwa tá a kù lẹ́sẹ̀ láti lásìkò ẹja pé Ọlọ́run ò mà ṣe o. Ọlọ́run ò mà ṣe o. Ẹja pé Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run dákun ọpẹ́ wa ọlọ́mọdé ọba jẹ́ láéláé. Amina. Moniya branch akínyín kú oríire. Alhamdulillah. Gbogbo ẹ̀yin tó lọ ń kàyé lẹ́ni akínyín kú oríire. Alhamdulillah. Ẹ̀yin tí ó kàyé lọ́la náà atún kínyín kú oríire lẹ̀. Alhamdulillah. Torí pé oore tiẹ̀ náà ó dé. Inshallah. Wala la ilaha illallah. Muhammadu Rasulullah. Ẹ̀rí wọn bá ṣẹ́yìn tó kù tá a níyì. Ká tó ṣe àdúrà tá a fẹ́ ṣe yìí. Mo fẹ́ pe gbogbo àwa tí Ọlọ́run kàyé mo fẹ́ pè wá sí àkíyèsí kan. Àkíyèsí mo fẹ́ pè wá sí ni wípé a máa rọrùn fún ẹ̀dá wípé eléyìí màá ṣe eléyìí màá ṣe Ọlọ́run jẹ́rìí mi Ọlọ́run wò mí láti wí. Ṣé gbogbo ẹ̀ la ṣe. Allah gbogbo ohun tí à ń wí ṣé òun náà la sì ṣe. Ṣé gbogbo ẹ̀ la ṣe. Allah. Ẹ bá ń sọ pé Ọlọ́run wá ràn mí lọ́wọ́. Ọlọ́run wá ràn wá lọ́wọ́ o. Kó o sì foríjì mí. Kó o sì foríjì mí. Kó o ṣe àmójúkúrò fún mi. Kó o ṣe àmójúkúrò fún mi. Ẹ wá rí nǹkan tá a máa wò gbogbo àwa tí wọ́n fún ní ìwé lẹ́nìí. Allah. Gbogbo àwa tí a gba ọ́fíìsì lẹ́nìí. Allah. Nǹkan tí mo kẹ́kẹ́ máa wò ní ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tó ní bá ń sọ fún àwọn ẹrú mi pé
ibudullaha ka'annaka tara. ibudullaha ka'annaka máa sí lọ́wọ́n ọba rẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé òun wọ lọ́wọ́n ọba lọ́kọ̀ọ̀kan báyìí ni. You have agreed to worship Allah through Nasfat. Exactly. Wàá máa sin ọlọ́run ọba rẹ bí èpò orí níwájú rẹ. bẹ́ẹ̀ni gbọ́dọ̀ ń dúró wájú rẹ báyìí ni kò máa sìn. ẹ̀yin lamtakun tara. tó o bá ti wá rí ọlọ́run ọba o. fa innahu yaraka. òun gbogbo ibi tó wà lórí ẹ. yaraka aithma kunta. gbogbo ibi tó bá wà lórí ẹ ó wà ní òkùnkùn orí ẹ. yaraka wọlé orí ẹ. gbogbo ibi tó bá wà gbogbo ẹ lórí. kò síbi tó sápamọ́ sọ́lọ́run ọba ò rí ẹ o. kò síbi tó rí. ìwọ ló ń ṣe àdéhùn pọ̀ fẹ́ jọ́sìn fún ọlọ́run látara Nasfat. now Nasfat ẹrù ọlọ́run tí ò gbọ́dọ̀ yín jẹ ní o. bẹ́ẹ̀ni. ẹ̀yin tẹ́ ẹ gba àṣẹ tẹ́ ẹ gba ń chairman ẹ má jẹ́ Nasfat ó yín jẹ lọ́dọ̀ yín. Allah. àwọn àfáà kò gbọ́dọ̀ yín jẹ lọ́dọ̀ yín. Ọlọ́run ràn wá lọ́wọ́. akọ̀wé kò gbọ́dọ̀ yín jẹ lọ́dọ̀ yín. Ọlọ́run ràn wá lọ́wọ́. gbogbo àwa tá a sáyẹn oath lẹ́nìí. the oath of allegiance. ẹ rántí ọjọ́ tẹ́ dùn wájú ọlọ́run ọba yín tí wọ́n máa bí ọ léèrè wípé àdéhùn tó ṣe fún mi ìjọ mú ṣẹ ọlọ́run sàrìn lọ́wọ́ jọ náà o. Amina. ayé yín ti ń dáàbò tẹ́lẹ̀ kẹ́ tó dé Nasfat. èyí tẹ́ gbà yín ọlọ́run níjọ́ da ayé yín rú. àárín ẹ̀yin àtàwọn ọkọ yín ẹ̀yin àtàwọn aya yín ó ti ń dùn tẹ́lẹ̀ àtàwọn ọmọ ọ́fíìsì tẹ́ gbà yín ọlọ́run níjọ́ da àárín yín rú. ó ti ní orúkọ tó da tẹ́lẹ̀ kó o tó gba oyè ó ti tó gbà ẹ́ ọlọ́run níjọba orúkọ rẹ jẹ́ yẹ́sọ̀ ní ìbàjẹ́mọ́ lọ́wọ́ yóò ṣètò ọlọ́run ní kọ̀rọ̀ yóò ṣètò ọlọ́run ní gbangba yóò sì gbàgbé ọlọ́run ọba òun ló ní ẹrù tó ń gbé ọlọ́mọṣà bá wa gbé o ọlọ́mọṣà bá wa gbé o ẹ lè gbé ọlọ́run bá wọn gbé ẹ ò lè gbé ọlọ́run bá yín gbé Nasifa pọ̀ lápọ̀jù ẹ ò lè gbé ọlọ́run bá wa gbé. owó Nasfat ẹrù ọlọ́run ni o. bẹ́ẹ̀ni. obìnrin Nasfat ẹrù ọlọ́run ni o. bẹ́ẹ̀ni. ilé Nasfat ẹrù ọlọ́run ni o. bẹ́ẹ̀ni. ọkùnrin Nasfat ẹrù ọlọ́run ni o. bẹ́ẹ̀ni. ní nǹkan kan ò gbọ́dọ̀ kan o. wala tamasu abisu'in. ọ̀yà òṣùkún azarun karim. ní nǹkan kan ìfọwọ́ kan nítorí pé yẹ létè lóru ọ̀bẹ lọ́dọ̀ ọlọ́run fẹ́ni tó bá mi sando properties in Nasfat ọlọ́run kò ní fìyà jẹ wa o ọlọ́run kò ní tó tó wa o wala la hawla wala quwwata ẹ̀rí ọwọ́ tá a tẹ̀ nísìn yàsín wọ́n tá a máa kí alálùbáríkà náà lájọ ké. bẹ́ẹ̀ni. gbogbo àdéhùn ọlọ́run bá inú súrẹ́tì yàsín ọlọ́mọsáàjọ ń dẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan. amina. alága wa dà alága tuntun dà. àwọn ni. alága tuntun ẹ bọ́ wájú. alájọ àmọ̀wọ́ bàbá àbèjì. ṣé ẹ rí tẹ ẹ bá dé àdúgbò tí wọ́n sọ pé ẹ jẹ́ alága tuntun. wọ́n bí èpè yẹn ṣẹ́ṣọ́ ni bí èpè yẹn ṣẹ̀ gba o ẹ̀yẹn lọ bu owó dáná ní Nasfat ni. bẹ́ẹ̀ni. ẹ̀ ń bá gboyè kan Nasfat tó bá wà. Nasfat. àbá bẹ́ẹ̀ bá wá Nasfat lọ́sẹ̀ yìí tí ò ní mọ́tò tóní kó tó dọ̀sẹ̀ tí ń bọ̀ òun gbọ́dọ̀ ra mọ́tò kó òun tó wá ọlọ́run ra mọ́tò fún. àmín. insha Allah. ọlọ́run bá ló ṣoore fún yìí. bẹ́ẹ̀ni. gbogbo ìgbàlẹ̀ máa forí hàn sọ́lọ́run bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni insha Allah. bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. so bàbá wa alága ni àti gbogbo àwọn tẹ́ ẹ jọ ń kó sòdí lágbára ọlọ́run bò ní dójú tì yín. ọ̀sán bíráǹchì yìí ọlọ́run bò ní fi kó bá yín. ẹ̀ ní yín jẹ́ owó ẹ̀ ní yín jẹ́ owó ẹ̀ ní yín jẹ́ àlùbáríkà ẹ̀ ní yín jẹ́ wàlá hawla wàlá quwwata àwọn officers tán wá láti Èkó bàbá wa tí wọ́n represent national president ọlọmọsàbà dúró tì yín zonal chairman ọlọmọsàbà dúró tì yín immediate past chairman bàbá wa alájọ ọlọ́run ṣe kan ṣé bàbá ti lọlé ni. wọ́n bẹ̀ lọlé wọ́n bẹ̀. torí yín ni òjé mẹ́sàn-án nìkan sọ́wọ́ kan lẹ̀ ẹ̀dá kan ẹ̀bọ́ bí ọjà rẹ̀ ẹ̀bọ́ bí ọjà rẹ̀ abẹ́ kéjà aṣọ dídí yàtọ̀ lábẹ́ ké lónìí. Allah congratulations. bàbá ọlọ́run ṣe bìkan láti ayé ẹjọ́ ẹ̀ mo mọ sọ bàbá ọlọ́run ṣe bìkan ọlọ́run ọba ò gbọdọ̀ dílé oore rẹ̀. bẹ́ẹ̀ni. insha Allah. kò síjọ́ tá a sọ fún ọlọ́run ṣe bìkan pé à ń fẹ́ 20,000 naira ń wèé bá wa ná à ń fẹ́ 50,000 naira ń wèé bá wa ná ọlọ́run bá sọ̀rọ̀ bá wọn ní ìtawọ̀ náà tọ́ ọlọ́run bá sọ̀rọ̀ ọlá ò ṣe bìkan. wala la hawla wala quwwata illa billahi abẹ́kẹ́ yàsín. ọlá general ni ọlọ́ọ̀ṣẹ́bì kan. ọlọ́ọ̀ṣẹ́bì kan. ní máa ṣe gbogbo ẹ̀ ní ṣe. yàsín táwọn afọwọ́kẹ́ ọ yàtọ̀ sí ìtẹ̀gbẹ́ kí o. akeyasi. ọ̀yà bismillah. akeyasi. Allahu akbar baba wa chairman ẹ ǹtí bèlò wọn tó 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 ọlọ́run báyìí gbé ẹ ò lè gbé ọlọ́run báyìí gbé ẹ ò bá ṣe wá tì í pọ̀ lápọ̀jù ẹ ò lè gbé ọlọ́run báyìí ẹ ò lè gbé ọlọ́run báyìí gbé ẹ ò lè gbé ọlọ́run báyìí gbé ẹ ò bá ṣe wá tì í pọ̀ lápọ̀jù.
lè gbé. bàbá wa Abdulhamid ẹ kú oríire ẹ máa bọ̀. àníṣe ẹ ò lè gbé ọlọ́run bá yẹn gbé. jẹ̀sán tó wọlé ọ̀rẹ́ rà bàbá aláṣẹ nìkan. owó rẹ̀ bàbá chairman Alhaji wa Tajudeen ọlọ́ọ̀ṣẹ́ nìkan. ní tálọ́wọ́ yín lágbára Ọlọ́run. bàbá Abdulhamid lágbára Ọlọ́run kò ní tán bẹ̀. bàbá wa sọ from one step to another. bàbá dúró sí yín. from one step to another. wọ́n la ilaha illallah. mọ̀dàsílùlá. gbogbo àwa ẹ̀dá kaṣù tá a bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dá kò ẹ máa bọ̀ ń bì. ẹ ò lè gbé. ọlọ́run báyìí gbé. ẹ ò lè gbé. ọlọ́run báyìí gbé. Allahu Akbar. lágbára Ọlọ́run gbogbo tẹ́wì sí àkóso branchi Ọlọ́run mọ́sá bá rọ̀ fún yín. Àmín. wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billah. ẹ̀rí bàbá chairman wọ́n sì tó bá gbogbo tí wọ́n kó ní wọ́n bá ń bẹ̀ ni wọ́n kó jáde owó ò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run. owó yín ò ní kásàlẹ̀ àpò wala la hawla wala quwwata illa billah. sakitiri branch wada. secretary baba Ghana. máa bọ̀jọ́. baba Ghana. ṣé Ghana la lórí owó dà. o ò lè gbé ọlọ́run bá ẹ gbé. kólébù náà wà ọlọ́run fà lùbáríkà sí. o ò lè gbé ọlọ́run bá ẹ gbé. ẹrù lásìkò treasurer wada. ẹ ò lè gbé ọlọ́run bá ẹ gbé. treasurer dà finance ẹ̀yin yá wa. o ọmọ ìyá wa ti fẹ́ o ń dìlé àwọn ìyá wa ẹ̀ ń dìlé àwọn ìyá wa ṣé owó táwọn lọ Ghana rè. ẹ gbówó sí kinní jọ tẹ́ ẹ̀sẹ̀ gbóyè lónìí. Ghana. ẹ gbà lọ́wọ́ àwọn èèyàn yín kẹ́ mú wa. baba Ghana. ìyá wa ọlọ́run fàlẹ́ barika sí ọjà rí. baba Ghana. owó ẹ̀yìn àwọn ọjà wa ẹ̀yìn ìyá wa bisimilá. lọ sọ́ra rẹ o. a ní tẹ̀lé yín lọ Ghana tẹ́ ẹ bá sọ́ra. ọlọ́run báyìí gbé. ọlọ́run fi àlùbáríkà sí. ẹ̀yìn ìyá wa ọlọ́run fi àlùbáríkà sí. amina. gbogbo yín mọ̀ mọ̀ yín mọ̀ wẹ̀. àmín. ẹni tó bá lé títí ó pè méjì. Allahu Akbar ọlọ́run fi àlùbáríkà sí. ọlọ́run fi àlùbáríkà sí. ẹ dákun Allahu Akbar women affairs secretary wọ́n ní ọkọ yín ni lágbára Ọlọ́run alibarika Ọlọ́run bá yọ ọmọ alekun lójoojúmọ́ lọ́dọ̀ wọn ni kò ní tán bẹ̀ wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim ẹ̀yin náà lágbára Ọlọ́run bò ní fòrò yín kò ní àmú yín lọ́dẹ̀ wọn wọ́lọ̀ kan ṣe Ọlọ́run gbogbo àwọn ọmọ yín Ọlọ́run jẹ́ wọn sọ yóò jẹ́ wọn ní alibarika wala la ilaha illallah. chairman sanwó alájà tí wọn lágbára Ọlọ́run alájà òbí bẹ̀tà láìpẹ́ sọlọ bẹ́ẹ̀. amina ọlọ. sami ma alájà wa amina. ọlọmọsá tó rí bẹ́ẹ̀ la hawla wala quwwata illa billah. ta ló kùjọ ẹ máa fowó wa ẹ mọ wa ta ló kùjọ ti fowó lẹ Allahu Akbar ta ló kùjọ ti fowó lẹ Allahu Akbar ẹ̀yin tẹkiníkà ẹ má wọlé wọ́n yẹ ẹja tẹ́wọ́ wa ẹja tẹ́wọ́ wa. jazakumullahu khairan. a kẹ surati Yasin ní agbára Ọlọ́run atúnṣílẹ̀ kan ayọ̀ tuntun ní Moniya branch lẹ́yìn ilẹ̀ kan ayọ̀ tuntun àṣírí ní Ọlọ́run kò ní jó tì bẹ́ẹ̀ ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run káfíńọ̀ fọ́dàs Ọlọ́run tẹ̀ bá tó ti yẹ o gbogbo ẹ̀yin yàrá wíwẹ̀wì èyí tẹ́ fi ń dun inú lágbára Ọlọ́run kò ní yí padà ìbànújẹ́ fún yín ẹ̀ka ní tilọ́dọ̀ Ọlọ́run ọlọ́mọsàbà sọ̀rọ̀ náà kálẹ̀ fún yín gbogbo àwọn mẹ́fà sẹ́láàtì ọlọ́mọsàbà tó ti yẹ ẹ̀ ní ṣàṣetẹ̀ lágbára Ọlọ́run quwwata illa billahi al-azim ẹjẹ tó wà ṣé ló ta tẹ yìí tá a bá dé abala kanu surati Yasin tá a bá dé abala kanu surati Yasin ibẹ̀ láti dúró dá zẹ khutuba gbogbo ẹni tó bá ní nǹkan tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí ò tí ì rí tí ń dùn lẹ́mìí tó dọ̀ yẹn ti pẹ́ kó sọ nǹkan náà fún Ọlọ́run ẹ bèrè lónìí alùpùpù ó sì ta kókó nǹkan náà ní agbára Ọlọ́run lẹ́yìn òní àkójọ tí ó tẹ̀lé ó dúpẹ́ oore ni. àwọn technical team wa lágbára Ọlọ́run ibi tẹ́ ẹ fojú sí orí ọ̀yọ́ ń bẹ̀. ibi tẹ́ ẹ fojú sí orí ọ̀yọ́ ń bẹ̀. la ilaha illallah ọwọ́ tẹ ẹ tẹ́sán lọ ẹ ní kalo fífò wala quwwata illa billah ọwọ́ tẹ́wọ́. owó technical. àwọn technical. Allahu Akbar. gbogbo ẹ̀ ń bá nífẹ̀ẹ́ tẹkiníkà kó o náà máa mú wa ń bí nísìn chairman wa àwọn tẹkiníkà wa mo tẹ̀sí gbogbo yín dá àwọn tẹkiníkà tìmú wa wọ́n tọrọ oore fún wọn. tí wọ́n gbé aṣàgbáyé tó bẹ́ẹ̀. tí wọ́n gbé aṣàgbáyé. tí wọ́n gbé aṣàgbáyé. tí wọ́n gbé wá sí àgbáyé. ẹ ní ṣàṣetì
ẹ̀yin tẹkiníkà wa ẹ ní sàṣẹtẹ lágbára Inshallah. ẹ̀yin ẹ má wulẹ̀ mọ́ wa tẹkiníkà fowó rẹ̀ lẹ̀ náà. ẹ má wulẹ̀ mọ́ wa ìfádà tí kàmí kàn ní. owó àwọn tẹkiníkà bẹ́ẹ̀ tẹkiníkà ni ọlọ́wọ́ fún àlùbáríkà sí. àmín ya Allah. tẹkiníkà ọlọ́wọ́ fún àlùbáríkà sí. owó tẹkiníkà. owó tẹkiníkà. má gbà pàpà. owó àwọn tẹkiníkà ọlọ́wọ́ fún àlùbáríkà sí. wala la ilaha illallah. secretary. owó tẹkiníkà ọlọ́wọ́ fún àlùbáríkà sí. baba n kana owó tẹkiníkà. ọwọ́ tí mo ní kọ́ tẹ́tí ọwọ́ yẹn o. Allahu akbar. Allahu akbar. أعوذ بالله من الشيطان الرجيم آمين بسم الله الرحمن الرحيم آمين ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين آمين. ó yẹ torori tẹ bá ń fẹ́. Ọlọ́run. Allahu akbar. bọ́lá bá sọ̀rọ̀ kíákíá báyìí. اللهم أنت الله الذي لا إله إلا أنت bọ́lá bá sọ̀rọ̀. السمع الذي لم يلد ولم يولد ولم dákun يكن má له bá كفوا sìkò أحد. yìí má fi ṣeré rárá. اللهم تصائب الأمر كله láyé أنت ká بديع wà yìí má fi السماوات ṣeré والأرض rárá ọlọ́run. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. قالت ربي أن يكون لي ولد ولم يمسسني بشر قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. آمين. وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون. إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. آمين يا الله. Ọlọ́wọ́ ìwọ lọ́ba àṣẹ lánàá ọba àṣẹ lónìí ọba àṣẹ ní gbogbo ìgbà ìwọ lọ́ba tó ọ̀rọ̀ náà màláìka kó lọ́ọ́ bá ìyá ńlá wa Mariam oníkó lọ sọ pé yóò bímọ Mariam bí ó léèrè àwọn ọ̀rọ̀ kan jọ náà wípé báwo ni màá ṣe bímọ tí ọkùnrin ọ̀fẹ́ mi tí mi ò fi ọkùnrin ẹnì kò fọ́ọ̀kàn mi kò jẹ́ ọkùnrin tí màá fún yàn lọ́mọ. Ọlọ́run ni mo ṣe fẹ́ ni mo ṣe wí yẹn nínú ìgbésí ayé gbogbo ẹ̀ ń tẹ́ tẹ́wọ́sọ́lọ́ ń tẹ́ dàníyàn bẹ́ẹ̀ ti fẹ́ kọ́rọ̀ yín ó rí Ọlọ́run wọlá yìí pé Ọlọ́run sọ̀rọ̀ Mariam bó ṣe fẹ́ tó sì dá sí dùnú fún Ọlọ́run ó sọ̀rọ̀ yín di dùnú fún yín gbogbo tẹ̀ ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run tẹ̀ tí èdè lórí ara yín Ọlọ́run ó ṣe é fún yín èyí tẹ̀ ń tọ́ lórí ẹbí Ọlọ́run ó ṣe é fún yín èyí tẹ̀ ń tọ́ lórí iṣẹ́ Ọlọ́run ó ṣe é fún yín èyí tẹ̀ ń tọ́ lórí ayé yín Ọlọ́run ó ṣe é fún yín wala la hawla wala quwwata illa billah gbogbo ẹ̀yin executive wa lẹ́nìí ń tẹ̀ ń tọ́ lórí branch tẹ̀ wà yìí àti lórí Nasfat lápapọ̀ ọlọ́mọsàbà yọ̀ǹda ẹ̀ fún yín wala la hawla wala quwwata illa billah wala bismillah الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما وانذر آباءهم فهم كافرون لقد أتى القول والأكثرين فهم لا يؤمنون إنا جعلنا في عنقه أغلالا فهي ياسكون فهم مقمحون وجعلنا من بين أيديه سدا ومن خلفه سدا فبشر لهم يبصرون والسلام عليه أنزلتهم أو لم تنزلوا لا يؤمنون إنما تنزل من تبع ذكرى وأشياء الرحمن بالغيب فبشر بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين ولا حول ولا قوة إلا بالله لا تدع لنا في مقامنا هذا ذنب إلا ولا هم إلا فرجته ولا دين إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي قضيت ولا نبي إلا قضيتها فإنك تهدي السبيل وتغفر الكثير وتغني الفقير إنه لا بد لنا بقولك واجعل عندك عذرنا مقبولا وذنبنا مغفورا وعلمنا مغفورا وسعينا مشكورا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد صلى الله عليه وسلم وصحبه وسلم تسليما كثيرا. níbi kẹsíra tá a wí yẹn ẹ pété ìbá ní kẹsíra kí nǹkan pọ̀ ni bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ látòrí ìyá wa tó jẹ́ women leader ní zone Alhaja wa Aminata Ahmed àti gbogbo àwọn tí wọ́n so mọ́ tí wọ́n jọ máa kọrin lágbára Ọlọ́run ẹ ní sàṣẹtẹ̀ láyé wọ́n tá a gbé bí kẹsíra ńlá dé ẹ pọ̀ ní ìmọ̀
ẹ pọ̀ ní iyì ẹ pọ̀ ní ọjọ́ orí ẹ pọ̀ ní agbára ẹ pọ̀ ní àpọ́nlé gbogbo ọmọ tẹ ẹbí láyé pátá gbogbo ọ̀nà ọ̀pọ̀ ní gbogbo nǹkan bí dáadáa àti gbogbo ẹ̀yin ìyàwó alátọ̀kìtì náà wala la ilaha illallah bẹ́ẹ̀ ní tàṣẹ tẹ̀lé ayé o ọlọ́run tó ní kẹ́ ẹ máa tukọ̀ Nasfat kó máa gbà tútù ọlọ́run dákun ìgbésí ayé náà ọlọ́run ní fi ta yín dáa kò ní dáadáa yín wala la ilaha illallah ìyàwó àmì náà Allahu akbar ìyàwó women leader Allahu akbar ọlọ́run máa dúró tì yín sẹ́ẹ̀rì owó tí mò ń gbà yìí ibì kan ní ń lọ ibi tí ń lọ ọlọ́run dákun wọlé ìdùnnú tí ó sọ̀kalẹ̀ síbẹ̀ nínú gbèsè ayé ẹnìkọ̀ọ̀kan ìdùnnú ọmọ sọ̀kalẹ̀ ẹ̀bẹ̀ wọlé la ilaha illallah kọ̀mọ̀ ní tẹ́ḿbẹ̀ kọ̀mọ̀ ní tẹ́ḿbẹ̀ Allahu akbar Allahu akbar kò ní tẹ́ḿbẹ̀ lágbára ọlọ́run kódà ní wojú ẹ̀ dáadáa yá ìrísù ọlọ́mọ tàbá ń dúró sí yín lágbára ọlọ́run kò ní tẹ́ḿbẹ̀ owó tí mo gbà lẹ́ẹ̀kọ́ àwọn tẹ́kíníkà náà fowó tí wọ́n náà kún fọwọ́ àwọn tẹ́kíníkà náà kún. ó náà ni. bó ti rí mi bó ti rí ọlọ́run fọ àlùbáríkà sí ọlọ́run fọ àlùbáríkà sí ọlọ́run fọ àlùbáríkà sí ẹwọ́lá la ilaha illallah ẹ̀yin tẹ́kíníkà wa ẹgbà ẹ̀yin tẹ́kíníkà ọlọ́run fọ àlùbáríkà sí. amina Allah. ẹ jágbá Allahu akbar. Allahu akbar. ẹ sẹ Allahu akbar dáadáa. oore tí wọn náà ro kàtẹ́lẹ̀ yóò délé rẹ lónìí. ọ̀nà pàdé oore lọ́nà ó tún bóore ńlẹ̀. wala la ilaha illallah. rabbana atina anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. àwọn brothers wa tí wọ́n láti Èkó ọlọ́mọta bá aṣọ ilé la. ètò ẹ̀ wá ṣe ìbáṣe lópin tẹ́ ẹ̀ṣẹ̀ láyé. ọlọ́mọba dúró tì yín. ọlọ́mọba wa lé yín kún ọlọ́run kan ṣòro ọlọ́run ọgbẹ́ tínú rẹ̀ ń bàjẹ́ lónìí ọlọ́mọta bá wa dùn yín nú ọgbẹ́ tínú rẹ̀ ń dùn inú yóò ní bàjẹ́ ọgbẹ́ tí ń lé oore ọlọ́run jẹ́ ẹ bá oore ọgbẹ́ tí ò lé oore ọlọ́run jẹ́ olé ọwọ́ níta ọgbẹ́ tí inú tá rẹ̀ ń ṣe ọlọ́run lálàáfíà wala hawla wala quwwata illa billahi Nasfat ọlọ́run ní dé ọ̀dà rẹ̀ gbogbo bí tá a pẹ̀ka sí all over the world ọlọ́mọta dúró tì wá ń bẹ̀ wala lorogun ọlọ́run wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. máa fẹ́ ìsàsẹ́mà máa fẹ́ ìsàsẹ́mà ọlọ́run jẹ́ àsọ̀kọ̀ rẹ̀ láàyè máa fẹ́ ìsàsẹ́mà Allah la ilaha illallah. La ilaha illallah Allah Muhammadur Rasulullah la ilaha illallah Ọlọ́run jẹ́ àsoríire dákun jẹ́ àsoríire àtọkùnrin àtobìnrin dákun jẹ́ àsoríire Allah la ilaha illallah.